نعم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين أخدد خلقي ورضا نفسي وسنة عرشي ومداد كلماتي الحمد لله على كل حال الحمد لله بعد كل حال الحمد لله قبل كل حال الحمد لله رب العالمين رضيت بالله رب وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن إماما ودليلا وبالقبلة قبلتين وبالمؤمنين إخوة أدوك فún Ọlọ́run aṣèyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ọba tí ó já lè máa ṣe tiẹ̀ bá a ṣe ní kápá mọ́ bá a ṣe ní gbìyànjú mọ́ Ọlọ́run márùn ìgbọ̀njú wa Ọlọ́run márùn láre Ọlọ́run gbọ́ Ọlọ́run tẹ́wọ́ gbà fún wa má sọ pé òun wa ń ṣẹ́ ọlá bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam à ń fi àsìkò yìí a fi ń kí alhaja wa Bushra Adéọlá Ṣàfí Ọlọ́run bá kí yín Ọlọ́run bá kí yín Ọlọ́run bá dúró tì yín Ọlọ́run bá gbàdúrà yín alhaja wa Islamiyya Adébọ̀wálé ilal hamami insha Allah ọba tó ti ń dúró tì yín lánàá Ọlọ́run àìní dúró tì yín má Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún yín alhaja wa Rashida Akéwúṣọlá ọba tí ó ti ń kọyín máa ṣe àìní kọyín máa ṣe má Ọlọ́run má fi ṣe tiyín o ọlá bíbí Ànábì wa Muhammad wa rafa'nahu makanan aliyya lẹ́ni insha Allah eléyìí ní 23rd edition tí a tún ṣe lórí ọ̀rọ̀ women enlightenment program wa tá a fi ń tún létò tá a tún fi gbésí ayé táwọn yẹn sì ń kọ́ ẹ̀kọ́ ní gbogbo oṣooṣù tí a ń ṣe ètò yìí kọ́lọ̀njọ́ Ọlọ́run gbà fún wa Ọlọ́run má fi wálẹ̀ wala la hawla wala quwwata illa billahi òun náà ni unhealthy relationship relationship tí ò lálàáfíà relationship tó mì tó bá dé tí mì yóò mì ilé kọ́lọ̀njọ́ Ọlọ́run bá túnlé ẹnì kọ̀ọ̀kan wa ṣe Ọlọ́run bá tọ́nà wa ṣe wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim máa kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá wa Ṣàfínà insha Allah pé à ń sọ pé relationship kí làwọn sign tá a fi máa mọ̀ wípé relationship tá a wọ̀ yìí àbí marriage tá a wọ̀ yìí kò lálàáfíà àwọn nǹkan wo la lè rí bismillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. As-salatu was-salamu ala ashrafil mursalin sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Alhamdulillah ala ni'matil Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Àwa ìṣọ̀kú ní ọ̀dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Má jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba Allah. Kí Ọlọ́run ọba ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti àlàáfíà fún aṣíwájú wa tí jẹ́ Muhammad sallallahu alaihi wasallam àti àwọn ará ilé ẹ̀ àti gbogbo àwa tí a jẹ́ ọmọlẹ́yìn ẹ̀ títí tí ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀ ó fi dé. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lórí ìdẹ̀ra ìsìláàmù tí ó ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí àwọn ìmáàmù wa ṣe sọ, unhealthy relationship, ìbálòpọ̀ tí ò lálàáfíà àbí ìbáṣepọ̀ tí ò lálàáfíà, òun ni èyí tó jẹ́ pé ìbálòpọ̀ tí ó jẹ́ alápá kan, tó jẹ́ pé lóòótọ́ àwa méjì la wà nínú àṣepọ̀ yẹn, ṣùgbọ́n èèyàn kan nínú ẹ̀ ló ń gbádùn ẹ̀, ẹnì kejì bí ìgbà tó jẹ́ pé ó wà nínú ìgbèkùn ni, tó jẹ́ pé kò lè dá nǹkan kan ṣe, kò lè dánú rò, kò lè dá ìgbésí ayé ẹ̀ tò. Ẹnì kejì tó wà nínú ìbáṣepọ̀ yìí ó ti take full control of the other person. Òun ni àwọn olóyìnbó ń pè ní toxic relationship tó jẹ́ pé ó máa ń pìyàn lẹ́mìí, èyí tó máa ń kó agara báyàn, òun náà ni unhealthy relationship. Àwọn signs wo la lè rí
tí a fi máa mọ̀ pé dájúdájú irú ìbálòpọ̀ tá a wà yìí ó jẹ́ èyí tí kò lálàáfíà. Alákọ̀ọ́kọ́ ni pé everything about that relationship focus on just one person. Èèyàn kan ló wà in control. Tó bá jọ́kùnrin ni ó fẹ́ wà in control, ó máa control gbogbo ìgbésí ayé obìnrin yẹn ni. Ibo ló ń lọ, irú iṣẹ́ wo ló fẹ́ ṣe, báwo ló ṣe ń rìn, kí ìròrí ẹ̀ gan ó máa control ẹ̀. Téèyàn bá ti wà nírú relationship bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé kò ní freedom, ẹ lè máa sọ̀rọ̀ kó sọ pé opinion tiẹ̀ leléyìí, is an example of unhealthy relationship. Then jealousy, kó jẹ́ pé kí ọkùnrin àbí obìnrin kó máa ṣọ́ ìyàwó ẹ̀ káàkiri. Ta ló bá sọ̀rọ̀, ta ló pè láàárọ̀, ta ló bá sọ̀rọ̀ lọ́sàn-án, ìgbà tó ń lọ sọ́jà ẹni mélòó lo kí, àwọn wo ná kí ẹ, àwọn wo ná ṣẹ́jú sí ẹ, àwọn wo ná mú ẹ lójú. Eléyìí another thing nìyẹn. Àbí kó jẹ́ pé kíyàwó kó máa call lórí fóònù, kọ́kọ́ máa sọ pé ta ló ń bá sọ̀rọ̀, òun rẹ́rìn-ín, irú ẹ̀rín wo ló ń rìn yẹn, òun tún ọ̀rọ̀ tó ń sọ yẹn ó wà so personal, talent tó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, feeling exhausted or drained after spending time with them. Téèyàn bá wà ní relationship, nǹkan tó ń jẹ́ pé èèyàn wà nínú ìbálòpọ̀ òun ni pé kéèyàn feel at ease pẹ̀lú ẹni tí ó bá ní àṣepọ̀, bóyá ọkùnrin ni o àbóbìnrin ni o. Nǹkan téèyàn bá fẹ́ ṣe kéèyàn feel relaxed, kéèyàn lè ṣe at once time, kéèyàn má wà forced láti ṣe nǹkan kan at any time. Ṣùgbọ́n téèyàn bá wà nínú relationship tó jẹ́ pé tó bá wà pẹ̀lú ẹni tí o bá ní àṣepọ̀ yẹn, ó máa wò pé kí ọjọ́ yẹn, kí táìmù yẹn kó tètè wá, kó ní kálukú lọ, kó máa lọ nílò ẹ̀. When you feel exhausted, tó bá wà, bóyá obìnrin wà pẹ̀lú ọkọ ẹ̀ ni o àbọ́kọ wà pẹ̀lú ìyàwó ni o, tó wo pé káago yìí tètè lọ, kó ní kálukú tiẹ̀ wà pẹ̀lú ara ẹ̀. Normally ẹni téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn máa ń fẹ́ wà pẹ̀lú ẹ̀ ni. Ṣùgbọ́n téèyàn bá ti rí pé situation yìí, I don't always like to be with this person, àti bá wà pẹ̀lú ẹ̀ ká ṣètè ṣe nǹkan tá a máa ṣe, kó ní kálukú máa bá tiẹ̀ lọ ni, is a sign of unhealthy relationship. Then not respecting boundaries. In any relationship, oníkálukú wa àtọkùnrin àtobìnrin la ní boundaries, pé okay o, nǹkan báyìí ni mo lè gbà, nǹkan báyìí ni mi ì fẹ́. Ṣùgbọ́n tá a bá ti wà nírú, and when you talk about healthy relationship, is about compromise. Kémi gbà díẹ̀ fún yín, kẹ́yin náà gbà díẹ̀ fún mi, so that at the end of the day all of us we shall have our ways. But in a situation tó bá jẹ́ pé èèyàn kan bẹ̀ ló ń control ẹ̀, gbogbo nǹkan tóun bá fẹ́ ṣe ó máa ready pé òun achieve ẹ̀, but the other person cannot say anything. Gbogbo nǹkan tí ẹnì kejì bá ti gbé wá is going to be rejected, àbí is going to be hinged on the boundaries of the other person. Then is a sign of unhealthy relationship. Then isolating you from friends and families. Unhealthy relationship náà ni pé téèyàn bá ń bá èèyàn kan ní àjọṣepọ̀, tẹ́ni yẹn bóyá a fẹ́ fẹ́ra wa ni o àbí a fẹ́ ní nǹkan kan ṣe pọ̀, tí ò wá sí pé ó tiẹ̀ wá dijọ́ kan pé ẹni tí mò ń fẹ́ leléyìí o, ẹni yìí kọ́ mo ní ìbáṣepọ̀ báyìí pẹ̀lú ẹ o, àwọn ará ilé mi nìyí o, these are my families, these are my circles of friends. Tó jẹ́ pé most of the time when you want to say pé okay ìjọ́ wo là ń lọ sílé yín, ó máa wá fún ẹ lẹ́ excuses ni. No problem, àwọn mọ́mì mi ò sí nílé, àwọn dad mi ò sí nílé. What about your friends? They are always very busy, giving you one excuses or the other. One thing is, when such things happen, there are so many reasons about it. So ó dẹ̀ dá èyí tó lékè jù ń bẹ̀ náà ni pé inú kẹ́ni yẹn kó ní nǹkan tó fi ń pamọ́, àbí kó ní àwọn fears kan tó jẹ́ pé ó wà afraid of, pé tí ẹni tí òun bá ní àbáṣepọ̀ yìí o tó bá fi mọ àwọn nǹkan yẹn, àbí táwọn èèyàn òun tí wọ́n bá mọ ẹni yẹn, ó lè jẹ́ nǹkan tí ó máa dí ìbáṣepọ̀ yẹn lọ́wọ́, àbí tí ò ní jẹ́ kóun rọ́nà lọ nípa nǹkan tóun fẹ́ ṣe. Another one is a manipulative partner, expecting you to always do what they want. Lóòótọ́ ó máa sọ fún ẹ kí ló fẹ́, a fẹ́ ṣe nǹkan báyìí, what are your opinions? But irú ẹni tí ó wà nínú unhealthy relationship, ó máa gba gbogbo opinion ẹ, but ó máa rí i pé òun subjugate ẹ.
gbogbo nǹkan tó bá sọ gbogbo ẹ̀ ló máa dànù gbogbo ẹ̀ ló máa dànù kò ní fún ẹ lọ́pọ̀tunity láti pé kó tiẹ̀ achieve kankan nínú àwọn nǹkan tó bá sọ so tó bá dẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ náà ló máa go round it ó dẹ̀ máa convince ẹ pé tòun yẹn òun náà ni ó jẹ́ nǹkan tí o gbọ́dọ̀ gbà then whenever you feel trapped in a relationship téèyàn bá ti wọnú àbáṣepọ̀ kan téèyàn bá wá ń rí àwọn signs ńbẹ̀ bóyá ó rí i pé ẹni téèyàn bá lò pọ̀ yẹn bóyá ó wà abusive ni o bóyá ó wà over aggressive ni o téèyàn bá wá wò pé mo ti wọ one chance kéèyàn mọ̀ pé unhealthy relationship ni and where there is no marriage there is no divorce whenever you are in a relationship and you find out that ó dàbí pé mo ti ń rí àwọn red signs kan gẹ́gẹ́ bí mùsùlùmí a gbọ́dọ̀ wò pé kó ṣẹlẹ̀ náà kí n rí ká try all possible best láti rí i pé okay o àwọn nǹkan tí mò ń rí ká wá àwọn ọ̀nà tá a fi máa ṣe litmus test to know actually whether what we are insinuating is actually right so these are some of the signs tó jẹ́ pé a lè rí nínú unhealthy relationship tó jẹ́ pé tá a bá dẹ̀ ti rí èyí tó jù náà ni pé kóníkálukú ká wò pé kí ni ọ̀nà àbáyọ tá a fi máa kó ń bẹ̀ ọlọ́run bá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. naam alhamdulilayi rabbil alamin àwọn ìyá wa ti ka oríṣiríṣi ilẹ̀ lórí ìgbéyàwó tí ò fẹsẹ̀ múlẹ̀ a fẹ́ lọ sọ́dọ̀ ìyá wa Islamiyya Adébọ̀wálé gbogbo nǹkan táwọn ìyá wa sọ yìí gangan ẹja súnmẹ́yìn díẹ̀ orí ibo gan foundation wo gan ló yẹ ká gbé ìgbéyàwó lé nígbà tó lọ́n sọ yìí pé màwá ìfẹ́ gangan ìfẹ́ wà ń bẹ̀ tífẹ́ bá wà ń bẹ̀ ìkẹ́ wa máa jẹ́ ìkẹ́ nínú tí a fẹ́ ṣe ìgbéyàwó lórí ìfẹ́ wà ń bẹ̀ àti ìkẹ́ kí méjèèjì wà ń bẹ̀ tó bá ti wá síbẹ̀ ó wà ní ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìgbọ̀nlọ́ ní ká lórí látọ̀dọ̀ ìyá wa Islamiyya Adébọ̀wálé. The network was bad Sami o rò pé wọ́n máa get question yẹn. Exactly sir ẹ jẹ́ bá mi repeat along the line the network had issues. náà mo ní gbogbo ohun tí àwọn ìyá wa Ṣàfí tí wọ́n sọ yìí ìgbé tó mú ìgbéyàwó wa sí ségesège orí ibo gan la gbọ́dọ̀ mọ ìgbéyàwó lé lórí bóyá bẹ́ẹ̀ la ti ń ṣe mistake ló jẹ́ pé kí ìgbéyàwó wa kó máa ṣe kíni kó máa ṣe ségesège orí foundation wo la gbọ́dọ̀ mọ lé lórí kí làwọn kan tó gbọ́dọ̀ ọkọ wà ń bẹ tá a gbọ́dọ̀ ọkọ wò kó tó di pé a tẹ̀ bọ́ sínú ìgbéyàwó yẹn náà ká tó wá máa kó sínú sáìn tí àwọn ìyá wa sọ yìí bismillah. Naam. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين حمدا كثيرا طيبا مباركا فيه يا رحمن mo kí àwọn ìmáàmù wa mo dẹ̀ kí àwọn sisters mi méjèèjì àwọn màmá mi méjèèjì àwọn ẹ̀gbọ́n mi méjèèjì pé a kú ìgbìyànjú kí Ọlọ́run kó gbà lẹ́sìn lọ́wọ́ wa kó má dàlú wa láyà kó gbà níbàdàn lọ́wọ́ wa and I especially want to greet Hajiya Shafi ọba alára lọ́lọ́run the fact that we are meeting again for the second time it is just qadar wallahi bọ́lọ́run ṣe ní ó máa rí nìyà and I must say it's a pleasure to share the platform with you once again. Ọlọ́run kó gba gbogbo ìgbìyànjú tá a bá ṣe kó gbà lẹ́sìn lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ìmáàmù wa sọ pé kí ni àwọn nǹkan tó yẹ ká mọ ìgbéyàwó lé lórí. So alhamdulilayi rabbil alamin àkọ́kọ́ pẹ́ ni pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí torí pé Islam ẹ̀sìn tó ní ètò ni tó yẹ pé gbogbo nǹkan lọ́lọ́run ti ṣètò ẹ̀ fún wa bá a ṣe máa ṣe tó dẹ̀ pé tí a bá tẹ̀lé ìlànà tọlọ́run àti ti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam masha Allah kò ní sí ìyọnu rárá nípa pé how do we lay the foundation of our relationships. The first thing as Muslims is to ensure that we put Allah first and in total control of our affairs.
such that lórí foundation títọ́ lọ́hùn àti ti ànábì ẹ̀ sallallahu alaihi wasallam ni a máa gbé relationship wà lé lórí. Mo rò pé ní àkọ́kọ́ tí a bá tiẹ̀ ti kọ́kọ́ achieve yẹn, gbogbo èyí tó kù ó fúyẹ́ nínú ẹrù. Kí ni ohun tá a fẹ́ ṣe lórí eléyìí? Òun ni wípé as Muslims, àwọn ìlànà téèyàn ń gbé kéèyàn tó tiẹ̀ tó sọ pé ó fẹ́ dábàá láti enter any relationship, ó ti wà fún wa. Èyí tó fi ń ṣe kókó jù bẹ́ẹ̀ òun náà ni pé wọ́n ní istikhara, very very important. Ọ̀tọ̀ ni pé mo rí lágbájá ó wù mí, ọ̀tọ̀ ni pé lágbájá rí mi ó wù mí. Báwo la ṣe kọ́kọ́ fẹ́ fi tọ́lọ́run síwájú? Allah's guidance is very very important. Then I say something that don't wait until when it's time for you to start searching. Àbí mo ṣe gbó tásìkò kó tó bẹ̀rẹ̀ sí níbẹ̀ lọ́hùn. Kódà wa tá a jẹ́ òbí, ọ̀dọ̀ wa lójúṣe yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ká má dúró dìgbà tọ́mọ máa sọ pé àwùjọ àsìkò ká tó ṣẹ̀ wá sọ pé à ń sáré kiri. Let us start praying, seeking Allah's guidance on that relationship. Pé ìwọ Ọlọ́run, ìwọ ni kó o bá àwọn ọmọ wa yẹn. Àdúrà òbí ó ṣe pàtàkì gan lórí yẹn, sọ àtọ̀dọ̀ òbí ni kó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ká má ti wá sọ àwọn ọmọ tọ́rọ̀ kàn fún ara wọn. Pé kí Ọlọ́run kó bá wa yàn. Tá bá tún wá rí náà, we seek Allah's guidance on it. Then secondly, there is one aspect that our Mùsùlùmí àti sábà kọbi ara sí, which is very very important, which is counseling. Premarital counseling, pre and postmarital counseling are very very important. Tó dẹ̀ jẹ́ pé àwọn ẹlẹ́sìn kejì wọ̀ kì í fi ṣeré rárá. Tí a bá lọ fún counseling, there are various steps tó yẹ pé àwọn counselors máa bá wa yànnàná ẹ̀, that will open our eyes to a lot of things. Tẹ́ kó máa jẹ́ káwa gan mọ̀ pé èmi àti lágbájá, ṣé mo rò pé tí a bá enter into this relationship, there are certain things, red flags that you will see. There are certain things that would really assist in letting us know if we are actually compatible, if we actually complement each other. So counseling is very very important lórí ẹ̀. Then kí gbogbo ohun tá a bá máa ṣe láyé gẹ́gẹ́ bí Mùsùlùmí ká jẹ́ kí òótọ́ kó jẹ́ foundation ni. Nígbà tá a bá ti kọ́kọ́ wà lójú ọ̀nà àbí tá a ti bẹ̀rẹ̀ sí ní pa irọ́ fúnra wa, tá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kankan tí A ò lè gbẹ̀rí B jẹ́, tí B ò lè gbẹ̀rí A jẹ́, tí ìwọ sister A dágbére Sókótó, wọ́n ti ń bá ẹ, wọ́n ti gbúrò ẹ ní Calabar, bọ́dà B. So irú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, ibi tó ti máa ń bẹ̀rẹ̀ àti ilẹ̀ báyìí ló ti máa bẹ̀rẹ̀ sí ní wọ́. So ká make sure pé ogun tá a bá fẹ́ ṣe àmọ́ lórí òótọ́. Then wọ́n ní ohun tí àwọn Yorùbá ní, ohun tí Yorùbá nígbà ló lówó. Tálíkà ní kí wọ́n ti máa bẹ̀rẹ̀ sí nǹkan. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó tiẹ̀ tó di pé the relationship goes too deep la máa ti define ẹ̀. Àkọ́kọ́, what are our values? Do we share the same values? Do we share similar missions and vision in life? These are some of the things that ní láti jókòó sọ. Ó fẹ́ kàwé, ó fẹ́ di PhD holder, ó fẹ́ di professor if possible. Bí kẹ̀dẹ̀rẹ́ òun ti wò pé tó bá ti ní school cert àbí tọ́nà bá tẹ̀ dàgbà ṣe tóun ní first degree, òun ò tiẹ̀ fẹ́ gbọ́ anything. Tá a bá ka ìgbà kan bọ̀ tá à ní kàwé mọ́, owó la fẹ́ máa kà ní títí ẹ̀. Àwọn issues díẹ̀díẹ̀ ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Compatibility issues ó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Then is someone an extrovert? Irú ṣé èèyàn kan lè jẹ́ jáde kó fẹ́ràn ká ṣafẹ́, ká lọ òde, ká ṣe gbogbo ẹ̀. Ẹnì kejì kẹ̀dẹ̀rẹ́ kò fẹ́ràn à ń jáde rárá. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ láti máa bẹ̀rẹ̀ sí ní máa wò pé kí la fẹ́ mọ relationship wa lé lórí. Bòyí tó fi ń ṣe kókó ń bẹ̀ jù ní wípé kí a bẹ Ọlọ́run kó jẹ́ gbogbo ohun tá a fẹ́ ṣe lórí ìlànà ti Islam, òun la fẹ́ mọ́lé lórí ìlànà títọ́ Ọlọ́run àti ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. I believe that with this, with counseling, with good consultation, then another thing, mistake that we ṣe ń sìn, ó dẹ̀ pa àwọn ìyá wa máa ń ṣe nígbà yẹn ni pé
let us dig deep into the personality of the person we are getting involved with. Wọ́n ní láyé ìgbà yẹn náà téèyàn bá tọ́mọ bá fẹ́ fọ́kọ àbí tó bá fẹ́ níyàwó, àwọn kan máa wà tó máa dá láre náà. Àwọn òbí á ṣe findings wọn dáadáa. Irú ilé wo ló ti jáde? Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Kí ni wọn kì í ṣe ń bẹ̀? Èwo ló bá values ti wa family wa mu? Èwo ni ṣùgbọ́n nísìnyí gbogbo ẹ̀kọ́ náà wọ́n má jẹ́ kó dojú bí ẹsẹ̀ télọ̀ ni. Astagfirullah because nísìnyí àìmọye ọkọ àtìyàwó ní social media, àìmọye ọkọ ẹlòmíì jẹ́ pé kò wọ̀ tiẹ̀ ọ̀nà tó gbà ríra wọn gan. Amúdélé báyìí especially tó bá tẹ àwọn òbí púpọ̀ náà wà lọ́wọ́ àwọn òbí náà. Òbí mi priority tiẹ̀ ni pé ìran mẹ́ta ò gbọdọ̀ tòṣì kó ṣáà ti lówó lọ́wọ́. Tọkùnrin yẹn bá ti lówó lọ́wọ́ every other thing is less important. Tó o dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àwọn nǹkan díẹ̀ báyìí ló ń jẹ́ kí gbogbo ẹ̀ lọ. Now we have to take very conscious effort láti ensure that we get things right. Mo gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa pé láyé àwọn sahabas náà tí wọ́n bá ti ríra wọn gbogbo eléyìí táwọn sọ pé kọ́tìpù tó bá ti kọ́tì for 2-3 years kò síbẹ̀. One of the things táwọn èèyàn wa tó pè láti realize ni wípé the fact that a courtship is very long does not mean that marriage or relationship will be successful. Èèyàn ò bá kọ́tì fọdún 10 níjọ́ tẹ́ bá wọlé ara yín bá ìgbára lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ra yín dáadáa. O mọ̀ bóyá brọ́dà yẹn ṣòkòtò ẹyọ kan ló ní àbí méjì tó rọra ń fọ́ síra wọn. O mọ̀ bóyá gbogbo packaging ní gbogbo ẹ̀. Ìjọ́ tó bá tẹ́ bá ìjọ́ yẹn gangan ló ṣẹ̀ máa mọ the actual personality of the person you are getting into. So long courtship does not mean that marriage is going to be successful. Salaam alaikum. Naam, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀kọ́ kan ní pé a gbọ́dọ̀ kọ́kọ́ mọra wa. Counseling dẹ̀ ṣe kí ni ó ṣe kókó. Ìyẹn la fi mọra wa dáadáa kó tó di pé a kó sínú ìgbéyàwó, a kó sínú relationship. Jazakumullahu khairan. Ìyá wa Kéwúṣọlá, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́, ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́, Ọlọ́run jẹ́ a lò yín pẹ́, ọlá ní ti dáadáa ni o, ọlá bí ànábì ká lò yín fún Islam ní ti dáadáa, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyá wa Islamiyya wọ́n mẹ́nu bà nǹkan kan lẹ́ẹ̀kan ní social media. Wọ́n fẹ́ ká kọ́kọ́ gbé láti bẹ̀yẹn náà tó dé pé a lọ sí the next question. Ọ̀pọ̀lọpọ̀ lénìí orí Facebook ni wọ́n ti ń ríra tí wọ́n ti ń fẹ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ lénìí orí Instagram ni wọ́n ti ń ríra tí wọ́n ti ń fẹ́ra wọn. Nígbà tí ẹni téèyàn ò mọ̀ tọ́lẹ̀ tí ń dé tán ti ń sọ̀rọ̀ tán ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ irú nǹkan báyìí náà lè cause unhealthy relationship? A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam. Alhamdulillah, adada halki, alhamdulillah, warida nafsi, alhamdulillah, wa zinata arshi, alhamdulillah, rabbil alamin, wassalatu wassalam ala khairu khalqihi, afdalul anbiya'i, wa imamul mursalin, habibina wa sayyidina wa maulana, Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Qala rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Bismillahir rahmanir rahim. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. We give glory to Allah subhanahu wa ta'ala once again for being here today. It's not by our power, never by our might. It is by the grace of Allah subhanahu wa ta'ala. I thank Allah in the life of my beautiful sisters, even the one that, we call upon and at the last minute, and, by the grace of Allah subhanahu wa ta'ala and the fear of Allah in her, she didn't even, think twice before accepting to be on tonight. We thank you so much. We say, Jazakillahu khairan jaza. May Allah subhanahu wa ta'ala continue to bless you, increase you in every areas of life. Ajia Shafi, once again, I say thank you so much. Jazakillahu khairan. May Allah subhanahu wa ta'ala continue to increase your knowledge and increase
every aspect of life. Imam, thank you so much for always being there. Ọlọ́run á jẹ́ ká rẹ́yìn náà pẹ́, Ọlọ́run á jẹ́ ká lo ẹ̀yin náà pẹ́ fún Islam. Lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Imam sọ pé 23rd edition. Alhamdulilayi Rabbil Alamin. Ọjọ́ náà ó tún wà náà nìyẹn. Anyway, so we are talking about unhealthy relationship, and Imam, they mentioned something about social media relationship, social media involvement, social media here and there. So kí Ọlọ́run kó ṣàánú wa ni. The example is not far-fetched. I was watching a movie. I think it was last night. Mo kàn bá àwọn èèyàn mi lẹ́nu ẹ̀ lèmi náà bá jókòó tì. So it's actually this dating, online dating. So ẹni yẹn náà orí social media náà ni wọ́n ti pàdé. I think Facebook or Instagram, I couldn't remember. Ni wọ́n ti pàdé, they were chatting. Unfortunately, this guy ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́. So wọ́n ń wáṣẹ́ káàkiri tó ń ilé ọ̀rẹ́ ẹ̀ ló ń gbé. So tó bá ti wá fẹ́ bá ẹni yẹn sọ̀rọ̀, á sáré freshen up, á lọ síbi tó dáa nínú ilé yẹn, á fi camera on, so á máa dán inú, oh my God, today was hectic, I just came back from work, this meeting, from one meeting to another, yeah, then fortunately we just batch a contract. Ṣé mo inú yẹn náà máa dùn pé, oh baby, well done baby, nǹkan bẹ́ẹ̀ yẹn mo wò pé. So ẹni dìgbà ó dàgbọ̀n ó sọ pé òun bọ̀ ní Nàìjíríà. She is outside the country, ẹni eléyìí wà ní country. So ó dìgbà ó dàgbọ̀n ó sọ pé òun bọ̀ ní Nàìjíríà, so ó fẹ́ wá pàdé olólùfẹ́. She got home, ó ti sọ fún àwọn parents ẹ̀, ó ti fi picture wọn, ó ti ṣe everything. Àwọn ọ̀rẹ́, one of them telling her pé, don't trust anyone. Have you seen this person? Have you done this? Have you done? Oh no, it's this, it's that. You know, wọ́n ṣáà ti ìfẹ́ yẹn ti wax stronger. Láì ríra wọn, láì mọra wọn rí. Sọjọ́ tó máa lọ sílé ẹni yìí, ìyẹn ti lọ ìwọ̀nba owó tó wà. Ilé ọ̀rẹ́ ló ń gbé, ó ti lọ ra oríṣiríṣi nǹkan, toiletries gbogbo ẹ̀ ó ti rà á jọ sílẹ̀. And the friend kept telling him, it's better you know, tell this lady who you are. Explain situation to this person. If she loves you, she loves you. Let her know you from the get-go. Jẹ́ kó mọ nǹkan tó ń lọ sínú ẹ̀. Tí ò bá ní dúró, Ọlọ́run ò sọ pé títí ẹni. He didn't listen. Ọmọ yẹn tó rí báyìí, kí ni òun máa sọ fún, kò ní fẹ́ òun mọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. And the friend played along. So this lady went to him, slept the night there. The following day, ẹni tó nílé girlfriend ẹ̀ wá. So yẹn sáré lọ pàdé girlfriend níta pé o mọ nǹkan tí mo sọ fún ẹ yẹn, you know. To cut a long story short, the girlfriend was like, no way. This is a lady like me. I don't want somebody to do such a thing to me. So I'm going to go in and I'm going to explain everything. So bẹ́ẹ̀ni yẹn ṣe wọlé bá ọkàn wọ bedroom, ó kàn ṣe, ó ń ṣe bí ẹni tó nílé. So the other lady was like, what's going on here? Why is it going into my bedroom? Why this? Why that? Ọkọ ò lè sọ̀rọ̀ mọ́. So ibi tabara wa láyè sí nìyẹn. It's happening. Ìyẹn kàn jẹ́ movie ni, but it's actually happening. À ń rí gbogbo àwọn oríṣiríṣi tí wọ́n ń sọ dating game, dating here and there lórí social media tó ń mú ọkùnrin àti obìnrin pàdé ara wọn. It has gone beyond the days tí sister mi sọ pé, you know, àwọn parents èèyàn wọ́n á ṣe findings wọn, wọ́n á ṣe background search wọn, wọ́n á wo ìdílé yẹn, àbí ṣé nǹkan kan ni wọ́n ń sìn bẹ́ẹ̀, àbí nǹkan kan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, àbí kankan ni orò ìdílé wọn, àbí àwọn bẹ́ẹ̀. They will look at all those, you know, before accepting or before allowing their child to marry from such a family also. But kò rí bẹ́ẹ̀ yẹn mọ́. So the social media now, it's good, but it's doing more harm than good to our young ones. Then àwọn tó tún wà nílé náà, they are saying pé everything is rosy on social media. Tí bá fẹ́ lọ sórí social media nísìnyìí, a lọ wá gbogbo pancake ayé yìí, a máa kó sójú, a máa ṣe oríṣiríṣi, a máa ṣe gbogbo. Àtàwọn effect. Àtàwọn kí lẹ máa ń pè filters. Yes, people will put on filters, they will do oríṣiríṣi, right? So àwọn ọkùnrin say they don't know what they are buying, wọn mọ nǹkan tí àwọn go into. So you don't know, you just meet somebody ní party kan àbórí wọn online, so then you think that you found somebody. It's a lie. By the time tó bá lọ bẹ́ẹ̀ nìyẹn nílé láàárọ̀ kùtùkùtù, wá wò pé subhanallah, iṣẹ́ ní leléyìí.
So gbogbo oríṣiríṣi, apart from ọ̀rọ̀ oní relationship gan, the havoc tí social media tó ń cause, it's even breaking homes, because nísìnyí oníkálukú is on their phone, oníkálukú kò sí time mọ́, kò sí boundary, kò sí respect, kò sí nǹkan kan mọ́ nínú ilé. Ọkọ gbé phone títẹ̀ dání, ìyàwó náà gbé phone títẹ̀ dání. Apart from you working with it, ẹ̀ ń wo oríṣiríṣi. Ètò tẹ̀ ní TikTok yẹn, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ẹ máa scroll lọ ní, ẹ lè lo 2 hours nídìí ẹ tẹ́ ẹ̀ ní mọ̀ pé ẹ ti lo time tó yẹn níbẹ̀ yẹn. So the time that you're supposed to spend with your lovely husband, the time that you're supposed to spend with your children, the time you're supposed to do to use to make use of to do something tangible nínú ayé ẹ, nínú gbèsè ayé àwọn tẹjọ ń gbélé. No, you're wasting it lórí nǹkan tí ò necessary. And we are saying unhealthy. Anything tó ti wà in excess, tó ti wà excessive, is unhealthy. Nǹkan yẹn ò lálàáfíà. It's obsession. So gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀. It's mental issue. So gbogbo ẹ̀ ló wà nínú ọ̀rọ̀ social media. Ìkọ́lọ́hún nínú àánú ẹ̀ kó ṣàánú wa ni. Kó jẹ́ ká máa mọ̀ ṣe, kó jẹ́ ká máa mọ̀ wò, kó jẹ́ kí priority wa ká lè set it right. Ni people ti misplace priorities wọn gidi gan ni, and kọ́lọ́hún kó ṣàkọ́ wa mọ̀ ṣe ni. Gone are the days láyé àwọn ìyá wa tó jẹ́ pé ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ayé ìsìn kò síwọ̀ntúnwọ̀nsì mọ́ o. And some people don't even have the money. Wọn ò mind pé káwọn má jẹun àbí kọ́mọ gan má jẹun, kán lọ ra dátà yìí náà ni. Wọ́n fẹ́ wo sista igbá, wọ́n fẹ́ wo sista àwo, tí ò ní benefit kankan sí life wọn, tí ò ní benefit kankan sínú ilé wọn, náà fẹ́ wò lórí social media. Wọ́n lè mọ bí wọ́n ṣe máa deal pẹ̀lú ọkọ wọn àbí pẹ̀lú àwọn ìyàwó wọn nínú ilé. So I don't know, while answering ni wọ́n sọ báyìí nísìnyí. So ó dàbí ẹni pé ìrọ̀lẹ́ ayé náà la wà, ó náà la wà yìí. Kọ́lọ́ kó ṣàánú ni. So in a nutshell, so the social media, as much as it's good, is causing more harm than the benefits tó wà associated pẹ̀lú ẹ̀. Naam, alhamdulillah rabbil alamin. Para sọ́dọ̀ ìyá wa Ṣàfí, ká bá mú ní kíákíá nítorí àsìkò, inshallah. Alájà, ṣé is it right? Ṣé dandan ni kí ìyàwó kó ní ẹ̀tọ́ sórí fóònù ọkọ láti máa wò ó? Àbí is it right kí gbogbo àjọ máa pàṣíwọ́ọ̀dù fóònù wa nínú ilé? Bismillah. Naam, alhamdulilayi rabbil alamin. Ọlọ́run bá kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ṣe. Láti orí pé bí àwọn ọmọ ìyá mi bọ́n ṣe sọ tán lórí ọ̀rọ̀ online, rí i pé àkóbá tí fóònù àti related issues, internet, nǹkan tó kó bá wa, nǹkan tá a kó sí bí ìgbà tá a wọ one chance ni. And without doubt, ìbéèrè tí àwọn ìmáàmù béèrè yẹn ó ti tú ọ̀pọ̀lọpọ̀ léka. Torí pé kí ni, fóònù nìyàwó mi wò ni ò fi fọ́kọ ẹ̀ mọ́. Fóònù ni ìyàwó mi ló gbà tí ìyàwó fi túká. Lórí pé kí a máa wo fóònù ara wa, alákọ̀ọ́kọ́ is an aberration, kò ń ṣe right rárá, because ẹni tó ní fóònù òun ló ní information tó wà níbẹ̀. And tí a bá gbé fóònù onífóònù, it's like priving into the privacy of that person. Torí pé ìgbésí ayé ẹ̀ ló wà níbẹ̀, òun dẹ̀ ló ní chance láti reveal ẹ̀ àbí kó keep ẹ̀ secret. Tí ọkọ wa tó bá jẹ́ pé ìgbésí ayé tá a jọ ń gbé ni pé take my phone, I take your phone, no problem, but a dẹ̀ gbọ́dọ̀ cross boundary. Tó bá jẹ́ pé okay, when my phone rings, take it on my behalf, fine. Tó bá ti gbé fóònù, nǹkan tó máa sọ náà ni pé the owner is busy, call back. That is courtesy, because you are not in the know nǹkan tó ìjọ ń discuss. And Yorùbá gan máa ń sọ pé bẹ́ẹ̀ tí ò bá gbọ́yìn kì, inú ò kì í bàjẹ́. So, and to save yourself from a lot of bad news, a lot of insinuation, and not to take trust out of your family or your marriage, the best thing is to avoid
taking the phone of your partner. And èyí tó tún wà ń bẹ̀ ni pé tó bá jẹ́ àwọn nǹkan tó máa ń tìyàn lọ láti fẹ́ pé kí ló wà ń bẹ̀, kí ni nǹkan tó ń ṣe, òun ni ibi tí trust tí ò bá ti sí nínú marriage. Tí a bá ti ń doubt ara wa, bóyá ìyàwó ló ń wo pé ọkọ mi ti ń rìnrìn àrè, àbí ìyàwó àbí ọkọ náà ló ń wo pé ó dà pé ìrìn ìyàwó mi yìí ò mọ́, ó dà pé phone call tó ń gbà ń sìn, àbí tó bá jẹ́ pàwa náà à ń rin àwọn ìrìn tó jẹ́ pé ó wà suspicious, fóònù ring, ìwọ àtọkọ ẹ wà níbì kan, ó wá sáré bọ́ta, àbó kúrò nínú bedroom ó bọ́ sí sitting room, àbí ẹ tí wọ́n á ń sọ̀rọ̀ coded words tó jẹ́ pé ọkọ wà ń bẹ̀ kò understand nǹkan tẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó ní kí ló ń sọ yìí, ó ní ẹ má worry, we are talking business. So irú yẹn, it gives room for suspicion, and ọkọ yẹn máa wà curious pé kí ló ń ṣẹlẹ̀. The same thing goes for the wife. And one thing is, tí trust bá wà, gẹ́gẹ́ bí àwọn ìmáàmù ṣe sọ, we don't need to password our phones, torí pé kí ni, ó tiẹ̀ wà very very inimical to our lives. Anything can happen at any point in time. Gbogbo ìgbésí ayé wa lénìí orí fóònù ló wà, bóyá bank account ni o, bóyá anything about you, our phone is about us. That is why when the phone gets lost, ó dàbí pé part of us has gotten lost ni. So if anything eventuality happens, téèyàn password ẹ̀ tí partner ò dẹ̀ mọ̀, tó ò dẹ̀ ní any confidence, you find out at the end of the day the whole thing may be wasted, including our banking account and some other vital information pertaining to us. And it's as bad as lẹ́nìí, ibi táwọn èèyàn máa ń password sí, ẹlòmíì gbogbo application orí fóònù ẹ̀ ló ń password, gbogbo file tó wà lórí fóònù ẹ̀ ló máa password, torí pé ó rò pé òun ṣàfẹ́ feel secured, and maybe because ó believe pé partner tóun bá gbé is always very inquisitive, ó ṣàfẹ́ mọ gbogbo nǹkan. So any application tó bá ti ṣí báyìí, passworded, anything tó bá ti ní, ó password ẹ̀ ni. Tó bá ní file 6 tó open sórí fóònù ẹ̀, sórí tab ẹ̀, sórí laptop, passworded ni. And this is very very bad for us. So èyí tó fi ń dájú ni pé ẹ jẹ́ kẹ́ni tó ní fóònù kó lo fóònù ẹ̀. Any information tá a bá fẹ́, even tó bá jẹ́ pé fóònù wa wà faulty, gẹ́gẹ́ bí ìyàwó tó fẹ́ lo fóònù ọkọ ẹ̀, seek permission and don't go beyond boundary. Kò ṣe pé message kan wọlé mo fẹ́ sáré wò, is transgression, torí pé that message is not meant for you. Mo fẹ́ fi fóònù ẹ call, oh my dear, let me use your phone to call. Just use it to call and return the phone to the owner. Tí call bá wá wọlé, call it àbí receive it on my behalf, ẹ sọ fẹ́ nìyẹn, ẹni tó ní fóònù nǹkan kò wà available, call back later. Tó bá ní pé ẹ jẹ́ kó sọ nǹkan tó máa sọ, that is a go ahead for you to know what that person want to say. So in order to avoid so many eventualities that is happening in marriage today, the best thing is for us to hold on to our phones and ká má wà so curious pé kí ló ń lọ, WhatsApp message, ẹlòmíì gan ó máa bug fóònù ìyàwó ẹ̀ àbí fóònù ọkọ ẹ̀, tó jẹ́ pé gbogbo discussion tó bá ní, either inside or outside the house, he is in control of it. Gbogbo eléyìí dẹ̀ ní kò sí nǹkan tó máa end ẹ̀ ni pé ẹni yẹn ò ní wà happy ni, because you get a lot of news that are not palatable. And irú bẹ́ẹ̀ ìsọnù ẹ̀kú ni, tó jẹ́ pé ó máa run mọ́ra ni. You may not want to expose yourself, but at a time you see there will be an overreaction coming from nowhere. And there are so many things tá a máa rò pé ó jọ nǹkan tí actually tí ò ń ṣe nǹkan yẹn. For example, there was an incident that a man want to surprise his wife. Ó wá sọ fún ìyàwó ẹ̀ pé today my wife don cook o, because I'm bringing a new chef to the house that will help us to cook and get prepared for us. The wife get jealous. Ó máa mú ìyàwó kan wá sílé tó tún máa mú oúnjẹ sè jù mí lọ. By the time the husband came, the wife attacked him. Tí ọkọ dẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀, ó ní ìyàwó tó sọ pé òun mú bọ̀ yẹn kò ṣe inú ilé yìí ló máa mú wá, not knowing that nǹkan tọ́kọ ṣe ni pé ó lọ sí eatery, ó dẹ̀ ń ro oúnjẹ bọ̀ ńlé pé let me relieve my wife today, let us have a good time together.
so many things, so many messages. Message ẹyọ kan báyìí ó lè mean 100 meanings. Once you take another person's phone, mọ bí tí discussion wọn ti jọ ń bọ̀, mọ bí tán ń lọ, mọ bí tán dé, you just meet it in the middle of the way. Ó wá fún ní interpretation tiẹ̀, you can misbehave and it can cause a lot of damage to our relationship. So to be on the safe side, the best thing is for us to always remain calm. Even tá bá rí nǹkan tó wà suspicious, let us take it away from our mind. Because when you look at the social media and see, one thing that is trending now is that those people that have made mistake in their marriages are now enlightening the people. And I think it's high time káwọn èèyàn gbọ́. Torí pé àwọn bloggers kan sìn, they make it bold to come out because they are regretting every action of theirs. And ara nǹkan most of the things tó jẹ́ pé wọ́n affect wọn òun náà ni ọ̀rọ̀ social media yìí. Látòrí phone, látòrí messages, bóyá email ni, bóyá any other thing ni. So it's better let's leave the phone to the owner to make use of at any point in time. And if you have any cause to discuss any issue with our partner, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́ on a neutral ground. Nǹkan tá a bá dẹ̀ rí ká má wulẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. It's only what you can establish that you should work on. Kọ́lọ́run bá kó guide ẹnì kọ̀ọ̀kan wa. Naam, Ọlọ́run bá ṣe dáadáa fún ìyá wa Ṣàfí. Wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ láti ilẹ̀ ni. Wọ́n wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn wípé the issue of trust. Torí ọkọ gan fẹ́ lo fóònù ìyàwó ẹ̀ gan, ìyàwó gan tí wọ́n máa parí ṣe tí lò tán ni. Ìyàwó gan fẹ́ lo fóònù ọkọ gan máa wà ó pé ó ti kọlù tán ni. Trust nínú marriage, trust. Kò wá sí gbogbo ẹni tí ò ń ṣẹlẹ̀ sí trust yẹn. Ìyá Rashida, kí lẹ̀yin fẹ́ rí sọ lórí trust nínú relationship? Àgbọ̀yìn o. Sorry. Thank you so much, Imam. So I'll say the most. Ó dà gbé ìbéèrè kan wá o. Okay. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Haji Muhammad Murtada ló ń sọ̀rọ̀ láti Washington DC. Ọlọ́run bá dúpẹ́ fún ẹ̀yin ìyá wa o. Àmín ayala. Àtúrí ìyá wa Alájà Ṣáfí, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Lórí ìyá wa Islamiyya, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. Alájà wa Akíọ́ṣọlá, Ọlọ́run tún bá ṣàlékún mọ̀ náà. Ìmáàmù wa, Ọlọ́run nígbàgbé yín náà. Àmín. Àtẹnì kọ̀ọ̀kan náà, Ọlọ́run aláàkúwátá ìlà ìdálẹ́lẹ́ azim. My question is very straight, and because I saw this program as an alternative from a social blogger, because mo ti rí pé ṣàṣà làwọn obìnrin wa tẹ́ pé wọ́n sí lórí àwọn social, especially tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin, and if care is not taken, bí làákàyè ẹni tó ń sọ̀rọ̀ yẹn bá ṣe mọ̀ bẹ́ẹ̀ ni obìnrin wa ṣe máa rí. So that's why I said this platform is an alternative, especially on Islamic perspective. Now, my question is this, because mo come across one of those program obìnrin yẹn tí ẹ pé ọ̀tọ̀ nípa àwọn ọkùnrin ṣe máa ń rí nǹkan yẹn tẹ́lẹ̀, mo wá tún rí from another angle lọ́dọ̀ àwọn obìnrin. Ìfẹ́ dárúkọ blogger yẹn, òun náà ni pé mo discover pé 2020 ó ní America yìí after COVID yẹn, a lot of marriage will crash because of the financial issue. Mo wá rí pé àwọn ọkùnrin Mùsùlùmí báwo la ṣe fẹ́ blend mọ́ ìgbésí ayé Amẹ́ríkà yìí pé ọkùnrin ló gẹ́gẹ́ bí Mùsùlùmí, ọkùnrin ló responsible for most of the bills. Àmọ́ nílùú tá a wà yìí, the way tó fi draw ìlú wọn, àfi ọkùnrin tí ó bá kọ̀ fẹ́ kọ́lọ̀ gbogbo ọkùnrin tí ò lágbára rẹ̀ kọ́lọ̀ bá bọ̀ wọ́n láṣìírí. It's not easy fún ọkùnrin láti
gbé gbogbo responsibility sórí látara pé ọkùnrin gbé responsibility sórí yẹn ó wá jẹ́ kí pressure bá ti wá pọ̀ jù lára ọkùnrin yẹn kó máa rí àwọn bíi irresponsible pé ókè owó tiẹ̀ kí ló fi ń ṣe àṣé òun send owó tiẹ̀ sílé fún àwọn parent ẹ̀ ni kí ló ń fowó tiẹ̀ ṣe tó bá tó kún fẹ́ jẹ́ mùsùlùmí gidi àbẹ̀ni kọ́lọ́n bá ṣàánú fún gbogbo ẹni tó ṣerú ẹ̀ kọ́lọ́n máa padà sọ wá dé bá ṣe fẹ́ mọ́. now obìnrin yẹn wá raise topic kan lórí program ẹ̀ pé obìnrin kan try láti fẹ́ rescue ọkọ ẹ̀ ọlọ́ta gold or something like that láti fi rescue ọkọ ẹ̀ nígbà tí ò sí nǹkan kan mọ́ nígbà covid ní nàìjíríà nìyẹn o ó wá di nǹkan tó yẹ pé òun gbogbo ló wá di ìdí tọkọ ẹ̀ fi lè jáde kó lè pé ó expose òun. náà wọ́n fẹ́ bèèrè lọ́wọ́ ìyá wa Ṣáfì gẹ́gẹ́ bí obìnrin mùsùlùmí báwo ló yẹ kí obìnrin come especially because àwọn ọkùnrin tá a bá wà ní issue àti sọ fún yàrá all is well la máa sọ all is well ni o because and then pass through a lot of things start ẹni fẹ́ sọ lé aṣáfẹ́ proof pé superhero ni wa báwo ni ó yẹ kí obìnrin mùsùlùmí kọ́kọ́ ṣàkíyèsí pé things are going wrong whether financially or whatever àti pé báwo ló yẹ kó obìnrin mùsùlùmí ṣe ṣètò pé iṣẹ́ kó ṣe wọlé láti jẹ́ problem solver fún ọkọ ẹ̀ because mo rí pé àwọn nǹkan kéékèèké yẹn ó máa ń jẹ́ kan míì tí ó máa ń dá ilé obìnrin míì rú because ọkọ bá ti ń face a lot of pressure jù báyìí every other thing báyìí ọkùnrin ò ní fún attention tó dẹ̀ máa ń dá lérú that's my first question báwo ló yẹ kó obìnrin react especially financial problem tọkọ bá ní báwo tó tọ́lọ́ dẹ̀ fún obìnrin yẹn ní ọ̀ǹda láti assist báwo ló ṣe yẹ kó obìnrin wọlé tí ò ní jẹ́ àkóbá fún ó sì máa ní àlùbáríkà fún ọkọ náà that's number one. ẹ̀yin máa tún wá true question second question yẹn sí because on that particular program obìnrin tún wá raise the question kan pé don't let any woman deceive you obìnrin tó ti bímọ sílé kan sìn tó wá remarry pé don't let any woman deceive ẹ pé obìnrin yẹn máa fẹ́ràn ọmọ ẹ̀ ju ọkọ ẹ̀ lọ. To me I don't know I only go from obìnrin perspective but ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá ok obìnrin tó bá wá bímọ tẹ́lẹ̀ kó tó di pé ó marry ìyá wa ọ̀nà ipò orí ẹ̀ kó fẹ́ ọkọ ẹ̀ sí nínú marriage because the way tóbìnrin yẹn ṣe sọ yẹn tọ́wọ́n obìnrin mi dẹ̀ gbé pé obìnrin ọmọ tó bí síta ó máa kọkùnrin kan má jẹ́ kí obìnrin kan ti sí wọn pé ó máa fẹ́ràn ọmọ yẹn ju ọkọ ẹ̀ lọ tó bá jẹ́ wá kó máa fẹ́ràn ọmọ ẹ̀ ju ọkọ ẹ̀ lọ why do you marry so yẹn fún ìyá wa Ajá Ṣáfì. The last question is this màá tó yẹ sí alájà wa Adébọ̀wálé issue kan ṣẹlẹ̀ of recent tó ń pe ẹni ní footballer wá ní ogún ẹ̀ wà lórúkọ ìyá ẹ̀ látara pé ìlú tó wà obìnrin bá divorce obìnrin tí ní percentage ẹ̀ kó gbà kó nu ogún yẹn látara nǹkan yẹn wá ṣe nǹkan ẹ̀ lórúkọ ìyá ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin gẹ́gẹ́ bí mother gẹ́gẹ́ bí ìyá ìmọ̀ràn olè yín ní fáwọn ọkùnrin program ẹ̀yin obìnrin ni o ìmọ̀ràn olè yín ní fáwọn ọkùnrin because that thing is real lọ́wọ́n ló bá wà yìí tó bá ní ìṣù pẹ̀lú ìyàwó ẹ̀ there is tendency kí ìyàwó ẹ̀ ní particular claims lórí ogún ẹ̀ gẹ́gẹ́ bí òfin wọn so ìmọ̀ràn olè yín ní fáwọn ọkùnrin láti survive or láti solve solution tí nǹkan báyìí bá arise nínú marriage wọn kí Ọlọ́run kó bá ṣe rọrùn fún ìyàwó asálàmù. Naam, ìyàwó Akéwìṣọlá ká tó padà lọ sí question tí Alájọ Àmìtádọ̀ béèrè yẹn. Bismillah. Trust in marriage. Yes, so like I was saying, trust we can say is a very vital thing in any marriage. Only trust ló yẹ kí build the relationship, see. So a relationship a relationship that is built on trust, it will be so hard for that relationship to kind of fall apart. Though relationship, ó yàtọ̀tọ̀ síra wọn, and at any point in time, ó lè change, ó lè grow, ó lè fall apart, which we are trying to kind of protect or prevent from happening. And kí làwọn nǹkan wo ló lè jẹ́ kó má ṣẹlẹ̀ náà ni trust yẹn. Wọ́n ní pé àwọn Yorùbá ní pé ẹni tẹ́ bá ń fura sí ẹ má bá rìn, ẹni tẹ́ bá ń bá rìn ẹ má fura sí.
So if you are dating someone, you are in a relationship with somebody that you don't trust, it will be hard for you after marriage to trust that person. So kí ló fa nǹkan tó fi trust ẹni yẹn láti ilẹ̀? So are you able to discuss that thing with the person, and are you able to move on? Tó bá ti mọ̀ pé trust yẹn issue ni, you will not be able to move on. There is no point, because lack of trust yẹn náà ló máa end the relationship yẹn. And in any relationship, being secretive to some extent is important, because èèyàn ló ní ara ẹ̀, èèyàn dẹ̀ wà entitled sí personal opinions àbí personal things èèyàn fúnra rẹ̀. So you want to share what you think you want to share and what you can share. So kò di dandan pé ó di gbogbo nǹkan ni obìnrin yẹn fẹ́ sọ fún ọkọ ẹ̀, àbí gbogbo nǹkan ni ọkùnrin yẹn ó fẹ́ sọ fún ìyàwó ẹ̀. Personal boundary, relationship boundaries náà ó ń láti wà tàdé ń láti respect. So if there's no trust, trust is important pillar of a relationship. Ṣé mọ̀ pé gun mẹ́rin nílé tí gun kan ò bá ti dúró dáadáa, ilé yẹn gan ò lè dúró. So kò sí point pé if there is lack of trust from the beginning, there's no point going into that relationship, because it's the lack of trust that is going to end the relationship. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, lack of trust ló máa mú èèyàn lọ fẹ́ lọ máa gbé fóònù ọkọ ẹ̀ kó lọ máa wò. Lack of trust will lead to obsession, because then you are sitting down, all you are thinking about is, oh my, ibo lẹni yìí wà nísìn, ta ló ń bá sọ̀rọ̀ nísìn, kí ló ń ṣe nísìn, ta ló ń kí nísìn. Tó bá jókòó bó ṣe fẹ́ lọ gbé fóònù yẹn tó fẹ́ wò, mẹ́sẹ̀jì wo ló wọlé. Obsession nìyẹn. Ó ti ń lead sí compulsion, because ó ti wà obsessed nípa nǹkan kan, then you want to compulse yourself láti lọ find out nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, because of lack of trust. So bóyá ẹnìyẹn, àwọn èèyàn tó dẹ̀ máa wà tó máa ní problem pẹ̀lú lack of trust, bóyá ẹnìyẹn gan ó ti ní relationship kan rí tó jẹ́ pé bí àwọn ti cheat ẹ̀, àbí kankan ti happen nínú relationship yẹn, àbí bóyá ó jẹ́ àwọn parents ẹ̀ gan ni kankan ti ṣẹlẹ̀ sí, bóyá àwọn parents ẹ̀ ti cheat on themselves or something like that. So it will be hard for that person to trust anybody. So irú ẹnìyẹn ó máa ní issue trust pẹ̀lú anybody tó bá move pẹ̀lú ẹ̀. So better if you have some issue with somebody, communication is very huge. So lay it down to the person. This is my feelings, this is how I'm feeling, this is what I thought. Nǹkan tí mo rò pé ó ń ṣẹlẹ̀ leléyìí. Sọ fún ẹnìyẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹnìyẹn ṣàlàyé fún ẹ pé òótọ́ ni o, but bó ṣe rí, this is what is leading to this. But if you are bottling it up, you are not saying it, at the end of the day, by the time tó bá máa explode, nǹkan kékeré tó nǹkan kan tó yẹ kó explode lórí, òun ló máa fi explode, because ó ti build it up, ó ti wá overflow. So now you want to let it out nígbà tí ó yẹ kó let it out. So lack of trust ó máa lead to the relationship destruction. Tí trust ò bá ti sí, kò ní sí closeness, kò ní sí intimacy. Tí gap bá dẹ̀ ti wà nínú ilé, báwo ni love ṣe fẹ́ grow? Báwo ni ilé yẹn ṣe fẹ́ tò? So that is why ọkùnrin should try as much as possible to make a whole, a paradise for the woman, and then make the woman an angel in that paradise. Kí ló máa fa eléyìí is building this relationship on trust. Trust is very ó tètè máa ń da relationship rú, even ju commitment àti love àbí kí la máa ń sọ yẹn lọ. So if there is no commitment, you can still build that commitment. But if there's no trust, it's hard to build it. So see, trust kò kí ṣe kan téèyàn lè fi ṣeré rárá nínú relationship, Imam. Téèyàn bá ti ní doubt nínú relationship, it's advisable not to move forward. If you are not ready to go for counseling, if you are not ready to say it out, to go for counseling, to look for a way of forgiving, forgetting, moving on. If it's going to be hard for you, there is no point going into that relationship, because at the end of the day, the lack of trust is going to end the relationship. Now, jazakumullahu khairan, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Now, trust yìí ó ṣe pàtàkì púpọ̀ jù. Tí àwọn bá ti lose trust, gbogbo nǹkan ni ó ti lose ní gbogbo ìgbésí ayé tí ènìyàn bá ń gbé. Ẹ ṣé gan, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́. Ìyá wa Ṣàfí, bismillah, pẹ̀lú question tí Aláàjì wa béèrè lẹ́ẹ̀kan wípé
báwo lobìnrin ṣe lè help ọkọ, báwo ló ṣe lè mọ condition pé nǹkan báyìí ń ṣe ọkọ, báwo ló ti wá lè ṣàkíyèsí ẹ̀ wípé o lè help ẹ̀, báwo lobìnrin náà ti fẹ́ jẹ́ problem solver fọ́kọ, tí ò ní jẹ́ pé ọkọ á máa rò pé bóyá gbogbo owó tí wọ́n ń gbà ní agbègbè tá a wà ìwọ ló ń ná, òun kàn ń ṣe gbogbo ẹ̀ ni. Báwo lobìnrin náà ṣe fẹ́ jẹ́ kí ni olùrànlọ́wọ́, àti wípé tóbìnrin náà bá tún ẹni tá a fẹ́ fẹ́ nìsín tó ti bímọ kan rí, ṣé kò ní nífẹ̀ẹ́ ọmọ tó wà ń ta ju ọkọ inú ilé lọ? Wọ́n láwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀, ẹ bá tàn án lẹ̀ sí. Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run bá kí ó bá wa ṣe dáadáa fún àwọn àfáà wa tí wọ́n béèrè béèrè. Alhamdulilayi, èmi náà wà fortunate láti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n refer sí yẹn. Okay. From that blogger. But one thing, from the way she was narrating it, èmi gan ti pinch out àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ó wrong. Mo kàn fẹ́ sáré sọ yẹn briefly ni pé one, nínú Islam, nǹkan tí Islam gba ọkùnrin láàyè ni pé kọkùnrin ṣe ojúṣe lórí ìyàwó ẹ̀ 100%. Kọ̀wàmúná alánìsà, everything Islam fẹ́ kí ọkùnrin kájú ẹ̀. Kọ́lọ́run bá kó dẹ̀ bá wa ran àwọn ọkọ wa lọ́wọ́, kọ́lọ́run bá gbọ́wọ́ wọn sókè, kó jẹ́ kí wọ́n rí ojúṣe yẹn ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó tó jẹ́ aláàánú, a gbọ́dọ̀ dá àwọn ọkọ wa dá. Torí ẹ̀ ni Islam lóòótọ́ ó ní pé ká borí, ó ní pé ká wà modest. Islam ò sọ pé ká useless as obìnrin. Even kó jẹ́ pé inú ilé la wà, we must be productive. So that wherever you are as a Muslim woman, you will be contributing, if not to the immediate household, but to the community. So obìnrin Mùsùlùmí at any point in time is a potential helper. Tọ́lọ́run bá ṣe tọkọ bá kájú ẹ̀ fine. Obìnrin Mùsùlùmí á tún wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe tó jẹ́ pé ọkọ yìí náà lóòótọ́ mọ̀ pé òun ṣe, ṣùgbọ́n tóun náà bá dé tó máa rí pé something extra, pé àmàìdí àìwó tún lélẹ̀, èmi náà ní pé kí n fi yẹn náà dá sí i. Torí pé kò sí nǹkan tó máa ṣe ju pé kó jẹ́ kí ìfẹ́ wa kó gbòòrò sí. From that blogger situation, ó ṣe àwọn mistakes kan and she was able to point it out later, but àwa tá a bá tẹ́tí sí dáadáa lè má gbọ́. Alákọ̀ọ́kọ́ ni pé the main mistake she made was that obìnrin, a gbọ́dọ̀ take note of it. I want to emphasize this. Whatever your husband buy for you, no matter how useless it is, don't dispose it without his consent. No matter what happens, even kó jẹ́ pé nǹkan yẹn ó useless, kó ti ra bàtà fún ẹ kó jọ́dún mẹ́rin, kó wá wò pé mi mà need bàtà yìí mọ́, o gbọ́dọ̀ take excuse lọ́wọ́ ẹ̀, torí pé ó value ẹ̀ ló ṣe rà fún ẹ. Ó lè jẹ́ pé gbà tó bá fi tọrọ àbí gbà tó bá sọnù ló máa sọ pé my dear, bàtà tí mo rà fún ẹ 4 years ago yẹn mo fẹ́ kó wọlé mi. My dear, màá ti fún yan. You are telling him you are not valuing what he has bought for you. So whatever your husband buy for you, no matter how useless you think it is, seek his consent. My dear, bàtà yìí ó mà dàbí pé ó ti ń fún mi sìn, mọ́ sọ àbí pé àbúrò mi tó wà ó mà nídìí bàtà, mo máa rò pé lè ní kí n fún ọ, má fún níyẹn o, mo rà míì fún. Heed to that advice from him. The first mistake she made was that, fine, things were hard in the home, okay, and it was this man that bought gold for her. Ó dẹ̀ wá kó gbogbo gold, lóòótọ́ ó fẹ́ fi ràn án lọ́wọ́ ni, but you have not sought his consent. Ó wá kó gold, ó wá lọ tà á. Ó tún wá dé náà, ó tún wá sọ fún the source of that finance. Alákọ̀ọ́kọ́ náà, she is even fortunate. Ọkọ yẹn wà understanding, because ọkọ yẹn ó lè ròbọ ẹ̀ pé bó ló ti rówó, irú iṣẹ́ wo ló ń ṣe nínú COVID tó jẹ́ pé èmi ọkọ ẹ̀ gan mi lè wà financially responsible, and you are just doing so many things at the same time. But the husband took it on his ride and was just looking at her. So the first mistake she made was to dispose what her husband bought for her without his consent. Ẹlẹ́ẹ̀kejì, I always emphasize any opportunity I have to tell sisters, make your husband to be responsible. And that sister was able to point it out too. It's not only enough for you to intend to help your husband,
but ẹ jẹ́ kí ọkọ yẹn mọ̀ pé ojúṣe ẹ̀ lẹ̀ ń bá ṣe. When things are right for him, he will automatically rise to that and be doing that responsibility. Ó ta gold, ó fowó oúnjẹ sílé, ó ra so many things. The husband thought manna is falling from heaven. And that was what actually affected the man. When he got 5 million contract, he was unable to give 10 kobo to the wife until she asked. Because ó ti wò pé after all we are good to go. Ìyàwó mi ti wà okay. Ó dẹ̀ ti ń ṣe gbogbo nǹkan, kò ṣá béèrè lọ́wọ́ mi. Why should I bother myself? I have a similar thing a similar situation that I just want to share. Abdulrahman. Now, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam. Gbọ́ yín dáadáa. Now, tí mo fẹ́ share, there is an instance with one of my sisters sometimes ago. This sister, ó marry ọkọ ẹ̀. Both of them were graduates, but one way or the other, ìyàwó ló kọ́kọ́ ríṣẹ́. Ìyàwó tó ríṣẹ́ yìí, she was doing the thing as if pé mo fẹ́ ran ọkọ mi lọ́wọ́, normal thing pé mo fẹ́ kó feel. The husband was striving, but he was not actually getting anything out of it. So the wife was the one in charge, buying clothes, taking care of the home, even the husband himself. Ìgbà tí ọkọ wá ríṣẹ́, and this sister made a mistake of not making the man responsible. Every time, ó máa foot gbogbo bill, ó máa ṣe everything. The man doesn't know the consequence of what was going on in the home. Ìgbà tọ́kọ wá ríṣẹ́, ọkọ kan decide pé okay, kóun fún ìyàwó òun ní 5,000 monthly allowance. The sister has to run to my house and said, umu ẹ gbà mí o, 5,000 làbú fún mi. Mo ní, my sister, do you say jazakumullahu khairan? Ó ní lórí kí mo fẹ́ fi 5,000 rà. Mo ní ìjọ́ wo lọkọ ẹ ti fún ẹ lówó rí? Ó ní ẹ̀wọ̀n níṣẹ́ ń gbà yẹn ni. Mo ní, have you ever given him the bill of the house one time? Was there a time you write the bill pé for this month o Abu, nǹkan tá a nídìí nílé nìyí o? Ó ní wọn lówó, wọn lówó yẹn náà. Show it to him. For this month, my dear, we need 10,000 worth of goods. Àwọn ṣáà rí pé mi níṣẹ́, Ọlọ́run á pèsè. I will foot the bill. Tó bá di next month, tó bá di 12,000, write it out to him again and let him know. He's not going to repay. But tó bá di pé situation yìí wá ṣẹlẹ̀, ó ti mọ̀ pé last month tó fún un ní bill it was 12,000. Kò ní fún ẹ ní 5,000. Orí ẹ̀ wá pé wálé. Mo ní, so make your husband to be responsible. It's not that everything we ask from our husband is not what they will give us, but they will know that this is the consequence of what I'm facing in this house. So alákọ̀ọ́kọ́ nìyẹn. So bí mo ṣe sọ, I want to emphasize again, nǹkan tọ́kọ wa bá rà fún wa, ká má dispose it without his consent. And tá bá fẹ́ ran ọkọ wa lọ́wọ́, ẹ jẹ́ kó wà in the know. Kò ń ṣe pé a fẹ́ kà á bí, àbí pé a fẹ́ rojọ́ sí. Àbú, àbí my dear, mo fẹ́ ṣe nǹkan báyìí o. Mo rí pé ó dàbí pé owó school fees àwọn ọmọ 200,000 ni. Ó dàbí pé 50,000 lẹ lè afford. I can add the 150. Tọ́lọ́run bá ràn yín lọ́wọ́, ẹ san padà. A mọ̀ pé àìmọye gbèsè bẹ́ẹ̀ láàrin ọkọ àti ìyàwó tí ò ní jẹ́ sísan mọ́. Because we are together and it's for the progress of our children. But that husband will appreciate the fact that it is my wife that is footing this bill, and he will be very appreciative. And another mistake tá a gbọ́dọ̀ tún ṣe ni pé another mistake that woman made was taking your stepdaughter along with you to sell your gold. That man felt molested. Pé ìyàwó mi lọ ta gold lójú ọmọ mi. My wife is actually selling me cheap to the face of my child. When you want to do such thing, it should be between you and your husband. Ó lè jọ́kọ ẹ̀ gan ló máa kó fún. Málàmù kan wà níbì kan, ẹ bá wa kó lọ síbẹ̀. Iye tán bá kó wá, òun náà ló máa wá kó. Lójú àwọn ọmọ gan lè kó fún, madam, use this to buy something in the house. Even at times when you want to help your husband in some things, kódà gangan la fún àwọn ọmọ yẹn, bàbá ṣe ń fún wọn, báwa máa sọ fún wọn. Àbúná ní pé kí n fún yín o. Oh yeah, pray for him now, that Allah will increase him, Allah will elongate his life and do kinikan, so that you don't pose as if you are the one in charge. Islam will encourage wa pé ká ran àwọn ọkọ wa lọ́wọ́, and when the chips are down,
we must do it diplomatically. We must be very diplomatic about it, and we must maintain boundaries. Ká má wo pé bó ṣe ń jó wa lára yẹn òun náà la ṣe máa ṣe. And another thing is always make your husband to be responsible. Don't think because the man is down now, èmi dẹ̀ wà up there, let me just be carrying on with the rest. Let him be in the know. A fẹ́ raṣọ ọdún fáwọn ọmọ, this is the amount it costs. Out of this 100,000 mi máa ní ju 20,000 lọ, barakallahu fi, take it from him, but he will know he has a balance of 80,000. He may pay, he may not pay, he will appreciate you for it. But it's not just going to the market, buying the whole thing, even buying for him, buying shoes for him and everything. He will take it for granted. So even kó di billionaire, he may not have a farthing for you, because after all, my wife is okay, my wife is comfortable. So ìyẹn nìyẹn. So summarily, Islam fẹ́ kí obìnrin kó jẹ́ aláàánú sọ́kọ ẹ̀. No matter wherever we are, the environment should not shape us. We are human being. Àwa fúnra wa, Islam tí a ní òun ló shape wa, and we are influencers. Àwa Mùsùlùmí, especially Muslim women, we are supposed to be models wherever we are. Almighty Allah said, Auzubillahi minash shaitani rajim, kuntum khayra umma ukhrijat linnas. That you are the best community ever raised up for mankind. And wherever we are, we should be able to raise up our head very well. No matter the situation that we find ourselves, we must be on top. Let people be looking at us as models. So it's not those environment or the whatever we are living with that should shape us. What should shape us is the Islam in us. And people should be able to appreciate us with what we claim to be. And lórí pé ìyàwó ó fẹ́ràn ọmọ tó bí sílẹ̀ kó tó fẹ́ ọkọ kejì. My brother, is the situation that is causing it. Nǹkan tó wọ́pọ̀ láyé òde òní ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló fẹ́ divorce, wọn ò fẹ́ ọmọ tí wọ́n bí. And nǹkan tó ń fà á nìyẹn. If a woman is frustrated and he desperately need a man in her life, he may succumb to marry a man that doesn't want to see her former children. But the love of those children will be more in her heart than that of that man. But tí ọkùnrin yẹn tó bá accept àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, wàláì, the woman will love him the more, and those children will appreciate him the more. But most of the time lẹ́ni, especially among those of us that are blacks, I believe pé kí la ọkọ ìyàwó ni mo fẹ́, mi ì fẹ́ ọmọ. Tó bá fẹ́ bímọ fún mi kó bí ọmọ tèmi, kó kọ́kọ́ lọ wábi tó máa dà àwọn ọmọ yẹn nù síná. So he must be my wife and I will take care of her. So whenever you are ready to marry a divorcee or a widow, a gbọ́dọ̀ ready láti accept àwọn ọmọ yẹn. Even if you are not going to be there financially for them, we should be there morally for them. And they will grow up to appreciate us for what we are doing. And that woman will have no option than to love us more than those children. But in a situation tó jẹ́ pé love yẹn ti wà divided, ó wò pé, and a woman that will want to mortgage the life of her children to the marriage will automatically love those children. And any opportunity tó bá need to choose between that man and those children, she will always prefer those children because the man has actually sold them out. But tó bá jẹ́ pé ọkùnrin yẹn accept ẹni, obìnrin yẹn lè lọ máa gbàárù kó fi máa treat her, kó fi máa tọ́jú àwọn ọmọ yẹn financially. Ó máa love ọkùnrin yẹn dearly torí ó mọ̀ pé ó take burden òun gẹ́gẹ́ bí burden tiẹ̀. But tí ọkùnrin yẹn bá fi burden yẹn lẹ̀ fóun nìkan, kò sí ni ọgbẹ́ ọkàn ló máa jẹ́ fóbìnrin yẹn. So whenever you settle to marry a widow or marry a divorcee, my brothers, Almighty Allah will increase us in Iman and will expand our wealth. Let us accept those children because àmèyí tí ó ṣe, our own children are there, we are taking care of them, may they turn out to be good children. But those children náà tó jẹ́ pé orphans ni wọ́n, àwa náà mọ ládá tó jẹ́ pé Ọlọ́run bá sọ pé ó máa fún wa tá a bá tọ́jú àwọn tó jẹ́ orphans. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó jẹ́ pé bàbá wọn neglect out of the fact that they are separated from their mothers. If you take it up, Allah will enrich you, Allah will make the task easy for you. So on a final note, what I just want to say is that for those of us that are clamoring to marry,
And the one that you want to marry is a widow or a divorcee, let us accept those children that they have given birth to, and Allah will make it easy for us. Then you will not have any problem in sharing the love between you and those children, because tá bá ti fẹ́yàwó tọmọtọmọ kò síbi tí ìfẹ́ yẹn fẹ́ lọ mọ́, all of them are in the same cage, there is nowhere that love will go to. But in a situation tọmọ wà ń ta, even at times you may be sick at home, tó bá ní láti attend somewhere tó wà ń ta, ó máa gbogbo all route ló máa escape láti lọ bọ́mọ yẹn, torí pé mọ̀ pé kò sẹ́lòmíì tó lè take care of ọmọ yẹn àyàfo òun. So kọ́lọ́run ọba kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ọ́ ṣe. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. That was a brilliant submission. Kí Ọlọ́run bá a dúró tì yín, ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Ní tí a ṣe gbọ́dọ̀ ní àwọn tí wọ́n bá fi check and balances torí tí a bá ń wò lórí social media nìyẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ láyé nìsín social media ni wọ́n fi ṣètò ìgbésí ayé wọn. Wọ́n ti ẹ̀ lo Quran mọ́, wọ́n lo hadith mọ́, wọ́n lo kankan mọ́. Ní tí wọ́n ti bá ti gbọ́ lórí social media náà, òun náà ni wọ́n ń tẹ̀lé. Kí Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyá wa Islamiyya, ọlọ́ba dúró tì yín, ọlọ́ba gbàdúrà yín lórí ìbéèrè tí wọ́n béèrè lórí pé kíyà ó jẹ́ pé ọkọ yóò máa kó property ẹ̀ fún ìyá nítorí pé gbogbo tó ṣẹlẹ̀ láyé yìí náà ni ara trust tí ìyá wa tó ṣọlá tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn wípé àìmọye obìnrin ní ìsìnkú pé tí divorce bá ti wá àbí tó máa ti lẹ́nìkan tó lówó property ẹ̀ ni wọ́n tẹ̀ bàtì. Wá ní irú kéèsì fúbọ́là tí jẹ́ pé ìyá ẹ̀ ni ó ń tọ́jú property yẹn, kí ni Islam sọ lórí ẹ̀, kí ni view tí yín náà lórí ẹ̀, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún àwọn ọkùnrin náà lórí nǹkan báyìí àti ìmọ̀ràn fáwọn obìnrin náà? Bismillah. Naam, Bismillahir Rahmanir Rahim. Mo kí my darling sister for that beautiful submission, and I also want to appreciate one of our fathers tí wọ́n béèrè ìbéèrè yẹn. Nah. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, I'll still take us back to what I said earlier, that we should make Allah the first and in total control of our affairs. Tí a bá ti gbé tọlọ́run sílẹ̀, tálà ṣe bọ́lọ́run ṣe tọ́ wa sọ́nà, tálà gbé nílànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ohun tójú wa bá ti rí náà, wọ́lẹ̀ tó bá wà wá kù wá, òun náà ni ó máa rí kúrò. Àwọn àgbàlagbà dẹ̀ ní bàbá máa jẹ́ ọ̀ṣàká ká jẹ́ ọ̀ṣàká, bàbá máa jẹ́ òṣòkò ká jẹ́ òṣòkò, ká má jẹ́ ọ̀ṣàkàṣòkò. The reason I cited that is that as Muslims, the best thing for us is to submit ourselves wholly to Allah, because Islam is an all-encompassing religion. Allah has given us a guide all through the journey of our lives, so much that if we follow the guidance of Allah the way it is meant to be, ní níṣòro. Lórí ọ̀rọ̀ fútbọ́là yẹn, Islam ti ní àwọn ìgbésẹ̀ tí èèyàn gbọ́dọ̀ gbé. As much as divorce is one of the things that Allah detests most, ṣùgbọ́n Ọlọ́run ló dá wa, ó dẹ̀ mọ̀ pé despite the fact that kò sí lára ohun tọ́lọ́run fẹ́ràn, ó máa ṣẹlẹ̀. So there is provision for it already. Lórí ti footballer yẹn, for instance, èyí tó fi ń dájú ni wípé as Muslims, even tá bá bára wa ní àwọn ìlú kan tó jẹ́ pé kò ń ṣe ìlànà ti Islam ni ó ń lò níbẹ̀, èyí tó fi ń dájú ni pé ká máa remind ara wa at every point of our lives that we are Muslims first before any other thing. And as a result, every step we take in our lives should be guided by the principles of Islam. Tó bá jẹ́ pé based on bí Islam ṣe ṣe ètò kalẹ̀ la ṣe fẹ́ra wa, ní bára wa nírú situation báyìí. Tó bá jẹ́ pé okay, bí Islam ṣe sọ pé okay, tí divorce bá ṣẹlẹ̀, àkọ́kọ́ jẹ́jẹ́ bí a ṣe mọ̀ nínú Islam tí àwọn àfáà ṣe fi yé wa ni wípé tí divorce bá ṣẹlẹ̀, olúkálùkù is only entitled to property tó bá jẹ́ titi ẹ̀ nìkan. A ní chair,
àdìwọ́ gbé chair wá nígbà tá à ń bọ̀ èmi gbé tébù wá tó bá di pé a pín gààrí ọlọ́run ní kí ọ̀rọ̀ rìn bó ṣe rìn yẹn kẹ́ni tó ní chair kó gbé chair ẹ̀ kẹ́ni tó gbé tébù wá kó gbé tébù ẹ̀ gẹ́gẹ́ bí sísà mi ṣe ṣàdúrà lẹ́ẹ̀kan kí ọlọ́run kó ṣe àwọn ọkọ wa ní orí fún wa torí pé bí Islam ṣe sọ ni wípé ọkùnrin àrìjálù kọ̀wà múná alánìsá ọkùnrin gangan ní olórí ilé gbogbo everything that has to do with the well-being and welfare of that woman is the responsibility of the husband naturally tó wáyé pa fẹ́ tó bí Islam ṣe wí but àwa náà mọ̀ pé jẹ́jẹ́ bí gbogbo ẹ̀ ṣe rí lẹ́nu kí ọlọ́run kó túbọ̀ bá wa dẹ àsìkò jù báyìí lọ gbogbo ẹ̀ ò rí kò rọgbọ dáadáa tó the men are struggling they are striving but sometimes we have situations where the women will even be more successful wealthier than their spouse kò ìyẹn ò ń ṣe nǹkan tí ò gbọ́ rí kò dẹ̀ ń ṣe nǹkan tójú ò rí rí but tó bá ti wá rí bẹ́ẹ̀ tí divorce bá ti ṣẹlẹ̀ olúkálùkù máa mú ohun tó jẹ́ títí ẹ̀ ni kì í ṣe pé ká wá sọ pé bí divorce ṣe ṣẹlẹ̀ yẹn o half property ọkọ ìyàwó máa gbà no kì í ṣe bí Islam ṣe kọ́ wa nìyẹn èyí tó fi ń dájú ni wípé even when we find ourselves in countries like that we should not subject our lives to the adjudication of those countries. We should try as much as possible to be guided by the principles of Islam. Táwa mọ̀. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ máa níyànjú. Ó ní púpọ̀ ọgbà àwọn nǹkan báyìí máa ń bu èèyàn lọ́wọ́ ni. I will give her 2 examples lórí irú similar situations bẹ́ẹ̀. Ìkan wà tó jẹ́ pé ọkọ ra properties bẹ́ẹ̀ yẹn. Okay, obìnrin alákọ̀ọ́kọ́ obìnrin yẹn ra properties. Torí wípé the fear of pé tí divorce bá ṣẹlẹ̀ kó má di tọkọ and all that ó fi orúkọ àbúrò ẹ̀ ó fi ra gbogbo ohun tó ní pátápátá ìyàwó àbúrò one way or the other information yẹn bọ́ sọ́wọ́ ẹ̀ ìyẹn náà wá play smart ìyẹn náà wá sọ pé òkè òun fẹ́ divorce ọkọ tó dẹ̀ ti mọ̀ pé based on bí wọ́n ṣe ń bára wọn lò property yẹn tó ṣe jẹ́ pé ọkọ òun ni wọ́n fi orúkọ ẹ̀ rà táwọn ló máa padà jẹ́ táwọn máa pín at the end of the day ta ló lose obìnrin yẹn ló lose a rí ibi tó jẹ́ pé náà ọkọ fi orúkọ ìyá ẹ̀ rà not knowing that the mother also has someone tí wọ́n jọ ń gbéra wọn kiri lọ́kùnrin tí yẹn náà ní get to a glimpse of that information ìyẹn náà play smart gbogbo information tó ń rò pé òun forúkọ gbogbo properties tó ń rò pé òun forúkọ ìyá òun rà at the end of the day ọwọ́ ọkùnrin míì ló bọ́ sí so kí la wá ń bá ká transparency is very very important and openness is very very important in marriage ká wà transparent pẹ̀lú ra wa ká jẹ́ kí a mọ̀ okay báyìí ló ṣe ń lọ lọ́dọ̀ mi báyìí ló ṣe ń lọ lọ́dọ̀ ẹ̀ tá a bá wà open pẹ̀lú ra wa ìwọ̀nba la máa find ara wa ní restrictions báyìí tó bá ti wá ṣẹlẹ̀ nìyẹn tó bá ti wá jẹ́ pé bí wọ́n ṣe ṣètò ìgbésí ayé wọn nìyẹn tó yẹ pé irú àwọn òfin bẹ́ẹ̀ ni wọ́n fi ń dera wọn then the man has no other choice and even the couple have no other choice than to go in that direction bí wọ́n ṣe ṣètò ìgbésí ayé wọn nìyẹn principle àti law tí wọ́n fẹ́ kó guide àwọn òun nìyẹn but as Muslims we should try as much as possible to avoid that ká ensure pé gbogbo bàbá ṣe máa rìnrìn ìgbésí ayé wa bàbá ṣe máa tó ètò ìgbésí ayé wa kó jẹ́ ìlànà tí Islam gbé sílẹ̀ fún wa. Wọ́n sọ débi wípé tó bá jẹ́ pé divorce ṣẹlẹ̀ as Muslims tí ọmọ obìnrin yẹn bá wà nínú oyún tó bá jẹ́ pé ọmọ ti dà wọ́n pọ̀ responsibility ọkùnrin yẹn ní láti take care of àwọn ọmọ yẹn torí pé property bùkátà ẹ̀ ni wọ́n jẹ́ even after the divorce tó bá jẹ́ pé okay ọ̀dọ̀ àwọn ọmọ ọ̀dọ̀ ìyá wọn làwọn ọmọ wà responsibility ọkùnrin yẹn ni láti take care of them tó bá jẹ́ pé obìnrin yẹn wà nínú oyún ẹ̀tọ́ tí ò dẹ̀ níbi tó fẹ́ gbé ẹ̀tọ́ ọkùnrin yẹn ni kó provide accommodation fún torí pé oyún ẹ̀ ló sì gbé dání tí a bá yọwọ́ yẹn tó bá ti di pé olùkọ́ ìpínyà dé
kí olúkálùkù ohun tó bá tọ́ tó bá jẹ́ tolúkálùkù nínú marriage yẹn òun ló máa mú. Àwọn ohun tó bá jẹ́ joint ventures wọn tí wọ́n jọ ṣe, they will get a lawyer tó máa bá wọn wò ó. Kí ni input olúkálùkù nínú joint venture yẹn? Input tó olúkálùkù bá ní ló máa pín accordingly. Bí Islam bó ṣe lànà ẹ̀ fún wa nìyẹn. Kí Ọlọ́run kó túbọ̀ ṣe àlékún ìtọ́sọ́nà fún wa. Basically èyí tó fi ń dáa jù òun ni wípé ká gbé gbogbo ètò ìgbésí ayé wa ká gbé lórí ìlànà t'Ọlọ́run àti t'Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tí a bá ṣe bẹ́ẹ̀, mo rò wípé a ní problem, torí pé Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀, ó ti ṣe lọ́ṣọ̀ọ́ fún wa, ó ti ṣe gbogbo ètò yẹn sílẹ̀ láti jẹ́ kí ìgbésí ayé kó rọrùn fún wa. Àwa la lọ ń fi ọwọ́ wa fa ohun tí ò yẹ fúnra wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Náà wa alaikum assalam warahmatullahi wabarakatuh. Kọ́lọ́run bá ṣe dáadáa fún yín pẹ̀lú submission tẹ́ mú wá fún wa yẹn ilal amami insha Allah. Ìyá wa Akébùṣọlá, pọ́kẹ́tì nínú relationship nínú marriage, ẹ bá gbójú ẹ bá ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wa. Yeah, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum assalam warahmatullahi wabarakatuh. Yeah, so pocketing is self-explanatory to some extent. When we pocket something, I think so bóyá a tọ́jú ẹ̀ pé bóyá kó má sọnù, àbí a fi sínú àpò wa pé àjẹmọ́nú títí wa nìyẹn, àbí pé a fi sínú àpò wa pé kẹ́lòmíì má bá wa share nínú ẹ̀. So oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ yẹn náà ni ó lè pín sí. But the major thing ni pé when you're pocketing in a relationship is either you are hiding that person. You may be either, hiding him or her from your family or from your friends, from your co-workers. Ẹ jẹ́ kí n bá yín fi kún báyìí. Ọ̀nà wo lẹ́yìn obìnrin fi ń pọ́kẹ̀tì àwọn ọkùnrin? Okay. Kò wọ́pọ̀ púpọ̀, but ó wà náà. Torí pé the thing is, when tí obìnrin bá pocket ọkùnrin, ó possible kó jẹ́ pé obìnrin yẹn wà overprotective. Ó kò fẹ́ kí ẹlòmíì wo ọkùnrin yẹn, àbí kò fẹ́ kí ẹlòmíì bá òun share ọkùnrin yẹn, àbí kò fẹ́ kí ẹlòmíì máa bọ́kùnrin yẹn sọ̀rọ̀. So ibi tí mo lè wò sí ni pé obìnrin pocket ọkùnrin nìyẹn. Kò wọ́pọ̀ kóbìnrin má fẹ́ lọ show ọkùnrin tó ń fẹ́ nílé, àbí kó fẹ́ hide. Tó bá hide ẹ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀, á jẹ́ pé obìnrin yẹn kò trust àwọn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, kò dẹ̀ trust man yẹn náà. Because if you can introduce your man to your friends for the fear of maybe something is going to happen, then there is lack of trust. Ní ọ̀nà méjèèjì, on the side of your to-be husband or your husband, and on the side of your friends. So when a woman pockets a man, basically that woman is over protective. So that woman maybe have low self-esteem, or that woman has no it's not comfortable in that relationship. So that is the kind of a woman that still ọkùnrin yẹn bá jáde lọ, ara wọn ni wọ́n fẹ́ máa wo phone ọkọ wọn, ara wọn ni wọ́n fẹ́ máa snoop on their husband, ara wọn ni wọ́n fẹ́ máa stalk on their husband, without knowing that doing all of this is actually invading into that man's privacy. Ọkùnrin yẹn dẹ̀ ní right sí privacy. So if you are insinuating anything, the most important thing for you, or the best thing for you to do, is to call that person. Lágbájá, mo nǹkan tí mò ń sense lélẹ́yìí pẹ̀lú wà àti èèyàn báyìí, àbí pẹ̀lú nǹkan báyìí, àbí pẹ̀lú iṣẹ́, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Hope is not what I'm thinking or what is happening. I may be wrong, but that is my own, thoughts. Àbí nǹkan ni. If you have any explanation, that is you opening line of communication. You're not building a stone wall nínú àárín ẹ̀yin méjèèjì. So pocketing your husband kò sọ pé kí obìnrin mi má wo ọkùnrin yẹn,
àbí kò sọ pé kí ọkùnrin yẹn kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. The major thing is for you to trust your husband, to build your relationship on trust. Tí gbogbo yẹn bá ti wà níbẹ̀, ẹ máa open fún ara yín. Ọkùnrin yẹn á lè sọ nǹkan tó ń ṣe, obìnrin yẹn náà dẹ̀ lè sọ nǹkan tó ń ṣe. Then in that aspect too, if a man decide to open up for you, àwọn obìnrin míì tọkùnrin yẹn bá tún open up fún ọ, wàhálà tún ni. Kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe mọ́, ibi tí nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ tó sọ fún wọn yẹn, ibẹ̀ náà máa ro gbogbo ẹ̀ gbà lọ. Tó bá ti lọ jáde báyìí, bóyá ó ti tún lọ ṣerú nǹkan tó sọ pé òun ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kẹ́ tó pàdé ló nǹkan yẹn ti ṣẹlẹ̀ ni o, àbí even after tẹ pàdé ló ṣẹlẹ̀ tó dẹ̀ sọ fún ẹ. If a person tọkọ ẹ bá pè ẹ tó bá ṣàlàyé nǹkan fún ẹ, tẹ bá fẹ́ jọ jà ẹ jọ jà, tẹ bá fẹ́ jọ dàrú ẹ jọ dàrú, ẹ dẹ̀ tó jọ parí ẹ̀, kẹ́ dẹ̀ tún move on from there, kẹ́ dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀. But if you keep on referring back to that, ọkùnrin yẹn gan blame rẹ̀ pé why did I even tell her? Why did I even say something? Why did I not even keep it to myself? Then from there, ògiri á máa lanu díẹ̀. Wọ́n dẹ̀ sọ pé tógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ ọbẹ̀ yẹn. Be happy pé, you know, he did something and is bringing it to your notice. Òun nìyẹn. So majorly obìnrin tó bá ń pocket ọkọ, basically that woman is not comfortable in that relationship. So what is that man doing tí ò ṣe mú obìnrin yẹn wà comfortable? Kọkùnrin yẹn náà kó check ara ẹ̀ wò. Mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ọkùnrin níṣẹ́ láti ṣe, because àwọn obìnrin ẹ mọ̀ pé most of the time a máa ń kéré sáwọn ọkọ wa. So wọ́n believe pé àwọn ọkọ wa ní ọgbọ́n jù wá lọ, wọ́n ní wisdom jù wá lọ. Wisdom yẹn náà ni wọ́n máa fi bá àwọn obìnrin yẹn gbé nínú ilé, tí wọ́n máa fi educate wọn, tí wọ́n máa fi make ilé yẹn jẹ́ paradise fún wọn, tí wọ́n máa fi lè tame àwọn obìnrin yẹn náà láti lè ṣe nǹkan tí wọ́n bá fẹ́, láti lè mú obìnrin yẹn náà jẹ́ angel fún ilé wọn, láti lè jẹ́ kí obìnrin yẹn náà kó, you know, cherish ọkọ ẹ̀, kó dẹ̀ lè wà ní time fún àwọn ọmọ wọn. So if you are doing something that is making your wife uneasy or uncomfortable in the home, check yourself and amend that situation. You as a woman too, jealous mọ́ níwọ̀nba, think pé kò sí bó ṣe lè ṣe, whatever will be. Tó bá ṣọ́, kò sí èèyàn tó lè ṣọ́ ọkùnrin bí ó ṣe sí èèyàn tó lè ṣọ́ obìnrin. Trust ara yín. Tó bá ṣọ́ ọkùnrin yẹn láti èní di ọ̀la mẹ́wàá, tó bá máa ṣe mọ́tíná, tó máa ṣe sùlásà, ó máa ṣe, kò sí nǹkan kan tó máa ṣe sí. The only thing ni pé ọkùnrin tó bá fẹ́ ṣe, tó bá respect ẹ, the normal thing ni pé, you know, should inform you and they should go the appropriate way, but not because you are pocketing him or because you are making home, you know, unbearable for him. Abi you putting your feet on the ground, that is not going to happen. Kò kí ń ṣe gbogbo nǹkan yẹn ni ò ní jẹ́ kó happen. Ó máa happen. So that is that. Nínú pocketing àwọn obìnrin. Then pocketing èmi ni pé, you know, tóbìnrin yẹn bá tún wà controlling, tó yẹ pé nǹkan tó fẹ́, gbogbo nǹkan tóun bá ń ṣe òun ló dáa, ó máa fẹ́ máa jẹ́ pé òun ló ń bì létí ọkọ ẹ̀. Ọlọ́run kó ṣe dáadáa fún gbogbo àwọn ọkọ wa, tí àwọn sisters mi ṣe sọ lẹ́ẹ̀kan, tí nǹkan bá ṣe bí ẹni pé ó fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀, obìnrin yẹn rí bílí pé òun ti rí opportunity nìyẹn, pé òun ni the breadwinner, òun ló ń wà nínú ilé. And especially irú àwa tá wà ní àwọn àdúgbò tá wà yìí, tó jẹ́ pé it's our words against our husbands, pẹ̀lú àwọn government of this side of the world. Èèyàn wá wò pé yes, so it's like you have the opportunity to pocket your husband because nǹkan tó bá sọ wọ́n máa gbọ́. Àwọn náà ọkùnrin yẹn, if anything bá happen, àwọn náà máa lé kúrò nínú ilé, ìwọ ló máa ní ilé, bó jẹ́ pé sweat ọkùnrin yẹn ní gbogbo nǹkan yẹn. Then you want to capitalize on it, pé bóyá ọkùnrin lọ́lọ́run sọ pé kó máa ṣe lé, ọkùnrin lọ́lọ́run sọ pé kó máa ṣe tòun, knowing fully well pé this part of the world a máa jọ máa assist ara wa, a máa jọ máa ran ara wa lọ́wọ́ ni. So o lè wá lo situation yẹn, o lè lo pé the environment favours you, kó wá lò yẹn kó fi pocket ọkọ ẹ̀, àbí kó fi yẹn náà kó fi pocket ìyàwó ẹ̀. So àwọn ibi tí mo lè sọ pé mo lè gbé pocketing sí lọ́dọ̀ obìnrin nìyẹn. Lọ́dọ̀ ọkùnrin ni pé bóyá kò nífẹ̀ẹ́ obìnrin yẹn, kò dẹ̀ fẹ́ lọ fi obìnrin yẹn hàn nínú ilé, àbí kò fẹ́ lọ fi, ó fi pé kò measure up to his standard, kò dẹ̀ try láti jẹ́ kóbìnrin yẹn kó improve obìnrin yẹn, àbí kó jẹ́ kóbìnrin yẹn kó develop. So kò fẹ́ kí àwọn èèyàn rí obìnrin yẹn mọ́ òun,
then why did you marry her? Or why are you having that relationship with her? So in a nutshell, pocketing is you hiding something, either for good or for bad. For good, o cherish nǹkan yẹn, o fẹ́ kó bọ́ ọmọ ẹ lọ́wọ́, o fẹ́ kẹ́lòmíì bẹ́ẹ̀ ṣe ẹ̀. For bad ni pé o fẹ́ kí wọ́n rí nǹkan yẹn, kán mọ̀ pé òun ṣe nǹkan yẹn, o dẹ̀ ń ṣe é. So in a nutshell, nǹkan tí pocketing tó mean nìyẹn nínú relationship wa. Naam, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ìyá wa Ṣàfí, ìbéèrè kan àbí méjì ló kù tí a fi kó àdàgbà ètò tèmi rọ̀lẹ́ lórí ọ̀rọ̀ pọ́kẹ́tì yẹn náà ni. Obìnrin gbọ́ ìsìláàmù yìí pé ok, ọkọ lè ṣe mọ́síná, ṣùgbọ́n ó ń sọ fún ọkọ pé ẹni tó ń bá mú wá ni, kò ń ṣe choice ọkọ fún ara ẹ̀ pé eléyìí ló ìwú ọkọ. Obìnrin lè ní rárá pé ó ṣe fẹ́ ọmọ tó dẹ̀ fẹ́ yẹn kò ṣe choice ọkọ, àbí ó kàn lọ wá ìyá kan wá pé bó fẹ́ fẹ́yàwó ni ìyẹn sáfilé gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ìyàwó náà fẹ́ ṣe pocketing, kọ́kọ́ má dẹ̀ sọ pé rárá ẹ báyìí lòun fẹ́, akọlọ mẹ́nìkan wá tí ò tiẹ̀ dá tó ìyàwó lé tí ò ṣe kíní ká sàmì pé òun náà ṣé bó fẹ́ fẹ́yàwó òun náà fẹ́lẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ìyá Ṣàfí, kí ni ẹ bá wa rí sí i? Ṣé kì í ṣe disadvantage of pocketing náà ni àbára ìnira tó wà lára pocketing tí ìyá wa sọ nísìnyí? Naam, alhamdulilayi rabbil alamin. Àwọn ọmọ ìyá wa wọ́n ti sọ̀rọ̀ nípa pocketing. Tí obìnrin kan tó bá sọ pé òun lè yan ìyàwó fún ọkọ òun, ìkọjá ẹnu ààlà ni. Is sheer transgression, because Ọlọ́run ọba gan tó gbé òfin mọ́sínáwá sùlásà sílẹ̀, Ọlọ́run bá ní fáǹkì hu mọ́tọ́ bàlákùn mínà nìsà. Ọlọ́run ní ẹ fẹ́ èyí tó bá wù yín. Ọlọ́run bò ní kóbìnrin kan yàn fọ́kọ ẹ̀, and obìnrin kan tó bá wò pé èyí tóun fẹ́ ṣe nìyẹn, ó máa ń boomerang most of the time. I've seen cases of women tó máa sọ pé ẹni ilé ò fẹ́, ọkọ yẹn á dé accept ẹ̀, tó bá wá délé they will be worst of enemy. Àwọn méjèèjì, ìyàwó yẹn gan máa regret ẹ̀. So gẹ́gẹ́ bí obìnrin, one thing opportunity tèmi bá ní báyìí, because when we look at the issue of mọ́sínáwá sùlásà wárùbá àlénì, ó ti dá lérú tán, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú báyìí. Àwọn ilé míì gan, they are on the verge of being destroyed, because obìnrin míì ó ti wà battle ready pé tó bá ti ń wọlé kémi máa jáde, àbí kò tiẹ̀ ní wọlé rárá. Ẹlòmíì á ní over my dead body. I used to tell them, tó bá ní over your dead, when you are dead you don't know what is happening again. So and if you actually want to see what is happening, you pray for long life, pray for patience, perseverance, and be able to accept the decree of Allah. One thing is, ẹni tí ò bá fẹ́ fẹ́yàwó méjì, tán bá fobìnrin ṣe sàárà fún kò ní fẹ́. Bọ́kùnrin ò bá dẹ̀ jẹun ànásùn, tó bá jẹ́wọ́ lòun bọ̀, tí ò bá fẹ́yàwó mẹ́rin tí ó pé yóò fẹ́. So ká kọ́kọ́ gbà náà pé kádàrá Ọlọ́run ti gba wájú fún gbogbo nǹkan. And once you are married to your husband, ẹ jẹ́ káàárín àtọ̀wọn ọkọ wa kó dáa, ká ṣe dáadáa fún wọn, ká jẹ́ ìyàwó re, ká jẹ́ ìyá re fáwọn ọmọ wa. Torí pé most of the time, what brings fear to the mind of the first wife ni pé òun gan ò ṣe dáadáa sọ́kọ. So the first fear tó máa ń kọ́ mi ni pé kí ni mo ṣe? My dear, what have I done wrong? No, téèyàn bá ti ṣe dáadáa sọ́kọ ẹ̀, you will not, that question will not arise at all. Allah. Wàá kàn wo pé okay, my dear, ẹ̀yin náà fẹ́ ṣe súnà ni, Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n téèyàn bá ti ní àbújá ìjẹkù tẹ́lẹ̀, fear yẹn ó máa di real. This man want to replace me. Òun dẹ̀ ló máa ń fa jealousy. Òun ló máa ń fa a lot of wàhálà tó jẹ́ pé à ń rí yẹn. So ìbéèrè tán béèrè ni pé ṣá lè choose fọ́kọ wa? We cannot choose for our husband. Torí pé nínú òfin tọ́lọ́run bá kan gbé kalẹ̀, Ọlọ́run bá ní èyí tó bá wù wọ́n nìkan fẹ́. Then who are we to intervene? Ọkọ mi máa ń wà magnanimous tó máa sọ pé bá ń wáyàwó, but I used to advise women, don't fall into that trap. Because most of the time, ìyàwó tí ìyàwó ilé bá bá ọkọ fẹ́, àwọn náà máa ń jẹ́ ẹni tó máa ń dara wọn láàmú jù. Torí pé most of the time, ìyàwó tí obìnrin fẹ́ bá ọkọ ẹ̀ fẹ́, ó lè wo pé mo lè control eléyìí, àbí ẹni tó jẹ́ pé ẹnu mi máa ká ni.
ìyẹn náà dẹ̀rẹ̀ á máa bọ̀ ń lé bá tún rẹ̀ dì pé ṣé wọ́n rò pé bóyá bí mo ṣe jẹ́ ǹta ni màá ṣe inú ilé ní ìsìnyí á ti wà pa ìyàwó ni ìyàwó lèmi náà tó bá gbé ọmọ ìyá gbá wá èmi náà bá fọmọ gbálé wàhálà yẹn wá búrẹ́kẹ́. So when your husband ask you, my dear, yóò ní bá mi wáyàwó màá bá yín bẹ lọ́hùn, look around, ask your brothers, ask your other people that can bet take me out of this, but èmi á máa ràn yín lọ́wọ́ pẹ̀lú àdúrà. Ọlọ́run bá guide gbogbo bí tẹ́ bá ti máa rí ọ̀rẹ́ là á jẹ́, Ọlọ́run bá ó dẹ̀ jẹ́ tó máa tolé wa lọ́lọ́run máa jẹ́ ó jẹ́. He's always on the safe side to do that. But téèyàn bá lọ think otherwise ó máa ń boomerang. And èyí tí mo dẹ̀ tún fẹ́ sọ ni pé ká má wò pé a smart enough, torí obìnrin míì gbogbo nǹkan ló máa ṣe pé kí n fi kọ́kọ́ yìí kó má fi wòta kó má fi ṣe kinní kan, òun dẹ̀ ló máa ń jẹ́ kí ìfẹ́ tìyẹn pọ̀ lára obìnrin tọkọ ẹ bá fẹ́ yàwó kejì. What you cannot sustain, don't start it with your husband. And don't ever do anything that is not feasibility. Bàbá ṣe ń ṣe nǹkan ká máa tún wo intention wa torí kí ni mo ṣe ń ṣe, ṣé torí kọkùnrin yìí máa wò ta ni àti gba ládàá wa nìyẹn. Gbogbo nǹkan tá a bá ń ṣe fọ́kọ wa a fi ràn lọ́wọ́ ni, financially ni, psychologically, morally ni, spiritually. Ká máa wò pé Ọlọ́run ọba lè wájì ìlà ni mo ṣe ń ṣe. Lánàá rí dominkun jazaha wàlà ṣukura. Mo ń ṣe torí tọlọ́run ọba ni. So anything bá ṣẹlẹ̀ a máa ní confidence pé gbogbo nǹkan tí mo ṣe mi ṣe dànù, Ọlọ́run bá máa san mí lẹ́san. And any support tá a bá ní ká fún àwọn ọkọ wa, but don't ever choose your husband. It's always boomerang. Ó máa ń work against obìnrin. Ká má dẹ̀ wò pé mo ti ní capacity lórí ẹni tó máa fẹ́ lélẹ̀, tó bá fẹ́ lè á tún fẹ́ lè náà. Ọlọ́run ọba ló máa ń yàn fún yàn. Ká ran àwọn ọkọ wa lọ́wọ́ kán fẹ́, kọ́lọ́run ọba kó guide wọn kán fẹ́ yàwó tó dáa. Kọ́lọ́run ọba kó dẹ̀ jẹ́ káwa náà kó jẹ́ kí a lè ní ẹ̀mí tó máa gba ìfàfọ́ Ọlọ́run ọba. Torí pé bọ́lọ́run bá ṣe kọ̀máǹdì ká kírun ká gbààwẹ̀ lọ́lọ́run bá kọ̀máǹdì kọkùnrin fẹ́ yàwó méjì kó fẹ́ mẹ́ta kó fẹ́ mẹ́rin. Ṣùgbọ́n ìyẹn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò fẹ́ gbọ́. Kọ́lọ́run ọba kó má dẹ̀ ṣe wá ń kèfèrí, torí pé súnmọ́ àmọ̀nú súnmọ́ káfàrú agbapá kan àgbapá kan èèyàn di kèfèrí nìyẹn. Kọ́lọ́run ọba kó má sọ wá di kèfèrí. Kọ́lọ́run ọba kó má jẹ́ ká ní doubt lórí ìkọ̀kan nínú ayé Ọlọ́run ọba nínú Al-Qur'an. Kọ́lọ́run ọba kó dẹ̀ gbàṣẹ wa. Ìyá Ṣàfí a wá dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan nínú àwọn èèyàn wa láwọn ìyá wa gbọ́n púpọ̀, a gbọ́dọ̀ fún yàrá níyàwó 70 years ni a fún ẹ lárúgbó ọjọ́, àwọn náà bá yí Ọlọ́run bá jẹ́ kí àwọn ìyá wa kọ́ understand the Islam better. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀. Nítorí ìwé náà la ṣe ń gbérú ètò yìí náà la ṣe ń gbé jáde. Ó dà pé Islam wọ́n ní ṣídí udo fi sílẹ̀mì kafatan. Ká kó sínú Islam tapá titan ni, ká má gba apá kan. Torí ọ̀pọ̀lọpọ̀ ló like Islam, wọ́n máa sọ pé àwọn apá kan tí wọ́n sọ nínú Islam tó sọ nínú Quran yẹn àbí tí àdìfí Prophet Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n mú wá yẹn àwọn ò gbà á. Wọ́n sì máa dúró lórí pé àwọn ò gbà náà. Kò sí nǹkan tọ́lọ́run sọ fún wa tọ́lọ́run mú wá tí ò ní jẹ́ pé yóò tún ilé wa ṣe ni, inshallah. Ìbéèrè yìí mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá wa Islami Adébọ̀wálé káfíyẹn kúnlẹ̀ ni wípé privacy nínú relationship, privacy nínú marriage, sọkùnrin lè pé èmi náà gbogbo ẹ̀ náà ni mo ti ṣe eléyìí tara tèmi lélẹ́yìí, èmi náà fẹ́ ní privacy lórí tara tèmi. Sọkùnrin ò gbọ́dọ̀ ní privacy, obìnrin náà gbọ́dọ̀ ní privacy. Pé ìyá wa Adébọ̀wálé wọn sí ń bẹ̀, ìyá wa Rashida ẹ bá mẹ́nubà kí àwọn máa fi yẹn ṣe lọ ní díẹ̀díẹ̀. Bismillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. So in any relationship, intimacy is very important in a romantic relationship. This intimacy brings people together and allows them to establish trust and closeness. But that intimacy yẹn kò náà kò tó wá sọ pé kí àwọn méjèèjì yẹn kí wọ́n kán má tún wá ní some private time or private things nínú ara wọn. So we said too much of everything is bad, it's unhealthy. So intimacy is good, having privacy is good, but kéèyàn tún wá wà secretive
pọ̀ jù náà kò tún wá dáa. So ká ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. So it's ideal, it's okay to have your own privacy in your relationship, but not to the extent that it will be detrimental to your marriage, either on the part of the woman or on the part of the man. So everybody deserves some degree of privacy, life. And it's good to respect one's privacy. So it's like like telephone èèyàn privacy ẹ̀ ni, because òun ló ní nǹkan ẹ̀, òun ló mọ nǹkan tó fi sínú ẹ̀. You snooping on that phone, you are invading that person's privacy without the person's permission. Kí ló ń wá ń bẹ̀? Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀? Kí ló ń tú káàkiri ilẹ̀? Why are you invading? Kí ni nǹkan tó fẹ́ rí? What about tó bá rí nǹkan kan bẹ̀? Tẹ́niyẹn wá find out later pé o ti ń snoop òun àbí o ti ń stalk òun. Ẹni yẹn go ní trust ẹ mọ́, because ó ti believe pé o trust òun. Ẹni yẹn go á máa wò pé kí ló ṣẹlẹ̀ gan, kí ni nǹkan tó ń wá tó fi di pé ó lọ ń tú fóònù mi lẹ́yìn mi, àbó lọ ń wo fóònù mi lẹ́yìn mi. Then you yourself, inú ilé tó ti ń dùn, relationship tó ti wà okay tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà wá máa ṣẹlẹ̀ torí pé àfọwọ́fà, you are over curious, you are over jealous, you are over controlling, you are thinking too much of everything. So tẹ́niyàn bá wò pé nǹkan tí ò fẹ́ sọ leléyìí, it's okay. Tẹ́ bá ti trust ara yín, so you know that whatever tó bá ń ṣe, you trust him. Ó mọ̀ pé kò ní ṣe nǹkan tó máa pàwọ́ lára, tó máa pa relationship yín lára, tó máa pa inú ilé yín lára. You know he will never do it. Then bismillah, wàá mọ̀ pé decision tó bá make, ó make ẹ̀ náà nìyẹn. Then in a situation tó jẹ́ pé tí mo tún wá fi sọ pé privacy ò tún dá púpọ̀ jù, mọ́mí wa ṣe sọ lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan, every app tí wọ́n bá ní wọ́n máa password ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ ká rí kó ṣe dáadáa. Tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá accident ni, bóyá nǹkan kan ni, nobody is able to access your phone, nobody is able to call anyone, nobody is able to, so ìyẹn náà kò tún wá dáa. Kí ló dé ta wálé ayé máyà? Kí là ń bá káàkiri lẹ̀? Kí ló ń lé wa? Kí là ń lé? So ìwọ̀ntúnwọ̀nsì òun ni gbogbo nǹkan. Ẹ má bínú, aláwọn ìyá wa kan tí àwọn náà fẹ́ dá sétò. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Orúkọ yín bí tẹ́ ti ń pè? Okay, Alájà Gbémisọ́lá, all the way from Houston. Naam. Bismillah. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alájà Gbémisọ́lá from Houston. À ń gbọ́ yín dáadáa, Imam Eshegon. Thank you, sisters. We really appreciate this topic. Topic tí ẹ fún wa yìí, bí ìgbà tí ẹ fún wa ní oúnjẹ mi ni. Ẹ ṣé gan ni. We really appreciate this topic, sisters. Ẹ ṣé gan. A lè fi bọ́ àwọn ọmọ wa tá a ṣẹ̀ṣẹ̀ ń kọ́. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́tù èkó máa lọ báyìí, because àgbà ọkọ gbọ́n o. Gbogbo èyí tí ẹ mú jáde fún wa yìí, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà bá àánú pàdé o. Ó ń bá wa níbi tó dá wa láì. Ọlọ́run á jẹ́ kárí lò pẹ̀lú àwọn ọmọ wa. À ń fi bọ́ àwọn ọmọ wa ọkùnrin, à fi ń bọ́ àwọn ọmọ wa obìnrin. Àwọn táwa nígbà yìí lọ́wọ́lọ́wọ́ obìnrin ni gbogbo wa. I'm so happy pé mo ní ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí kìíní. Everybody like it. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe. Ẹ ṣé gan, sisters. Ẹ ṣé gan, we really appreciate you. Ilé àtọ̀nà tí inú ò ní bàjẹ́. Thank you so much. Yes ma, thank you ma. Ọlọ́run bá dílé wa mú nǹkan ò ní ṣe wá o. Lágbára Ọlọ́run, àdúrà wa náà gbà la khawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ìyá Akínsọ́lá, ẹ ṣé púpọ̀. Ìyá Islamiyya. Àmì ò tí ì sọ̀rọ̀ tán, Imam. Okay, now, bismillah. Mo rò pé ti sọ́tàn ni. Bismillah. Yeah, so another thing ni pé, there are some people that they know themselves. Wọ́n ti observe ara wọn, wọ́n ti mọ ara wọn. So it's not part of them láti share nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bóyá one way or the other tán bá ti share, bóyá fortunately or unfortunately, bóyá nǹkan yẹn ò kí ń ṣe fún wọn. So ó ti mọ́ wọn lára even before they get married. So irú ẹni yẹn bóyá ó fẹ́ ṣe nǹkan kò wá sọ, but nǹkan yẹn ti ṣe, ó ṣẹ̀ṣẹ̀ padà wá sọ pé mo dẹ̀ ṣe nǹkan báyìí o, báyìí ni o. Tó bá bínú pé ẹ dẹ̀ ṣe nǹkan yẹn, ẹ dẹ̀ sọ fún mi, tó bá ti ṣàlàyé fún ẹ pé má bínú, nǹkan tó ṣẹlẹ̀ leléyìí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn,
okay ó ti lọ nìyẹn nǹkan tó ṣe ó dáa ni ẹjọ́ yọ ẹjọ́ ibi tó bá kù tó bá ti lè support wọn tó bá dẹ̀ ti mọ̀ pé kò sí support níbẹ̀ it's okay bismillah kẹjọ máa lọ ni tírú yẹn bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní tó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì then you know your person òun náà ló ṣe dáa ká tún mọ ara wa bàbá ṣe ń fẹ́ ara wa bàbá ṣe ń bára wa lò bàbá ṣe ń bára wa jáde we should know ourselves ká mọ̀ pé okay ẹni yìí kò ṣe pé ó fi nǹkan yìí kò ṣe pé ó fi ṣèkà that is our own person is our own personality bó ṣe máa ń hùwà nìyẹn kì í ṣe pé bóyá ó fẹ́ fi intimidate ẹ àbó fẹ́ fi derogate ẹ àbó fẹ́ fi wò pé ò jámọ́ nǹkan kan àbí pé ò ní idea kankan níbẹ̀ so better ká mọ ara wa tá a bá mọ ara wa a lè bá ara wa gbé then another thing ni pé relationship is actually stronger when partners are sensitive towards each other tó bá ti rí pé ni ó ti dá jókòó ó ti dáwọ́ nǹkan ó ti béèrè lẹ́ẹ̀kínní kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì ó ti sọ fún ẹ pé má worry kò sí nǹkan kan don't continue to ask that person even àwọn tá à ń ṣiṣẹ́ irú iṣẹ́ tá à ń ṣe yìí tó bá ti lọ báyìí ọkọ àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti ní Alzheimer àbí wọ́n ti ní ìjọba when you ask them for something with the first time the second time they will get aggressive they will get agitated they will be restless so ò ní lè cope pẹ̀lú wọn mọ́ tó tẹ́niyẹn bá ti sọ fún ẹ lẹ́ẹ̀kínní tó ti sọ fún ẹ lẹ́ẹ̀kejì pé má worry leave the person alone jẹ́ kẹ́niyẹn ruminate over nǹkan tó bá fẹ́ ruminate jẹ́ kẹ́niyẹn ní self thought jẹ́ kó reflect kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe when it's okay he will come to you and explain to you so káwá máa sọ pé dandan fẹ́ mọ nǹkan tó ń ṣe at that particular point in time we are not helping ourselves àdẹ wo ṣe pé kí ilé wa kó ní peace kò sí nǹkan tá fẹ́ gbà nínú ẹ̀ so we live there kọ́lọ́run kó ran gbogbo wa lọ́wọ́ kó jẹ́ ká máa mọ̀ ṣe kó jẹ́ ká máa mọ̀ wù àwọn ọkùnrin wa ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí àwọn obìnrin wa we love to be appreciated we love to be loved ṣẹ́rẹ́ àwọn obìnrin máa ń wà very very devastated when they find out that they are not loved tí wọ́n dẹ̀ love ẹni yẹn wọ́n máa wà emotionally derailed so gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn if you are not loving your husband you are not showing your affection you are not your wife you're not showing affection you're not doing anything ó lè lead to mental health issues kò sígbà tá a máa sọ níbi tá a ní sọ̀rọ̀ mental health issues kọ́lọ̀ kó ṣàánú wa kó bá wa tó ilé wa kó jẹ́ kí gbogbo wa kà mọ́ kó má da ilé wa rú àmín ọ̀yà. náà ibi tẹ́ ẹ gbé wa lọ yìí ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n torí àsìkò a máa gé pépèpé yàrá ìsìlámì assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Pé mo fẹ́ kí ìyá wa Ṣàfí kí wọ́n bá round up lórí pé ìyá wa wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan mo wá fẹ́ lọ sọ́dọ̀ yín lórí privacy life yẹn náà ni bí ìṣẹ́jú mélòó kan kí ìyá wa Ṣàfí wá bá round up pé yàwá kí ó ṣọlá wọ́n dárúkọ romance lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí mùsùlùmí kí náà ń pè ní romance gangan ṣé lè ta gbọ́yé lórí ta máa ń gbọ́ lórí social media bẹ́ẹ̀ lè ta kà ní àbóní bí mùsùlùmí ọkùnrin àti obìnrin ti gbọ́dọ̀ ṣe tí ó máa mú ìgbéyàwó wa tí ó máa mú dùn ìyá wa islamiyà ẹ bá a sọ̀rọ̀ lórí privacy life yẹn náà a fẹ́ gbọ́ view ti yàn lórí ẹ̀ kí ìyá wa Ṣàfí wá bá a parí ẹ̀ lórí tí ń jẹ́ romance in Islam. Bismillah ar-Rahman ar-Rahim. My darling sister has said quite a lot in letting us into what privacy is. However, the little I have to add is that as much as everyone is entitled to our privacy, irrespective of gender, àtọkùnrin àtobìnrin, kódà àwọn ọmọ tá à ń bí ń gbà mí náà, there are times that they would want to just be on their own. So a mistake that command share sometimes is that we tend to find it difficult to differentiate between privacy and secrecy. If I just put privacy, we should be able to set a boundary between privacy and secrecy. Ara àwọn nǹkan tó dẹ̀ fi ń dájú pé tá bá sọ pé a wà nínú relationship is to take time to study ourselves.
wọ́n ní kì í ṣe ìwà jọ̀wà ló ń jọ̀rẹ́jọ̀rẹ́, ìmọ̀ wà fóníwà òun ló ń jọ̀rẹ́jọ̀rẹ́. Let us try to be observant. Ká observe kí ni Olú, kí ni likes ẹni yìí, kí ni nǹkan tí ò like. Once we are sure that boundaries tẹ́ni ṣì set, the things this person still does in terms of privacy is still within something that is still being able to be accommodated, we can still accommodate. It is still fine. But ìyàtọ̀ tó wà nínú privacy àti secrecy, okay, obìnrin wà nínú ilé, ó ń chat pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, àbó ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. It can even be a personal private life ẹni ọ̀rẹ́ ẹ̀ ló share pẹ̀lú ẹ̀. Kì í ṣe dandan kí ọkọ snoop around pé òun fẹ́ mọ nǹkan tó wà ń bẹ̀. Ṣé gbogbo ohun tá à ń sọ yìí, trust gangan, òun gangan ni the background issue for all these things. It is when we lack adequate trust. Trust ara la máa snoop around on each other. But ibi tí trust bá wà, tọkọ trust ìyàwó, tíyàwó trust ọkọ, ò ní snoop around. Tó bá ní conversation pẹ̀lú yàn, tó bá fẹ́ yẹ kó gbọ́, kì í ṣe wọ́n ló máa béèrè kó tó sọ fún ẹ, tó bá rí pé ó kàn ẹ́. Sometimes it could even be spiritually. Maybe the person needs, ó máa ń like láti ní some time láti ṣàwọn àdúrà kan, ó láwọn ọgbà tó fẹ́ fi bọ́ lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀. You don't need to snoop around on that person. We need that to spy on the person. So we are all entitled to our private life. But tọ́rọ̀ bá ti ń di pé má jẹ́ àgbọ́ àbí kí ni ká ti gbọ́, ìyẹn ti ń bọ́ sí nǹkan ló ti ń kúrò ní privacy. We should be able to set that boundary. Wọ́n dẹ̀ ní òkùnkùn oníkùn kó ní má mọ̀nà. Ẹni tí ó bá ń ṣe nǹkan tó ní the hadith of the Prophet sallallahu alaihi wasallam says halal bayinu al-haram bayinu. So ẹni tí ó bá ń ṣe nǹkan tó bá da, ó ń fún ara ẹ̀, ó mọ̀. Kódà títí máa ọmọ wa tá à ń bí iná ń gbà mí, tí wọ́n bá ń ṣe nǹkan wọ́n máa ń mọ̀. Ó lè jẹ́ pé ìbùnà ọmọ kékeré, ọmọ tó ṣe ń rà àbí nǹkan mi tó bá fọwọ́ kankan mi báyìí, tí wọ́n bá gba lọ́wọ́ àbí tó bá nà, nígbà mi ẹ̀rí pé àwọn ọmọ yẹn ò ní ké, ó ti ń gbọ́n, ó ti mọ̀ pé ohun tóun ń ṣe yẹn kò dáa. Òun ló ṣe pé àwọn ọmọ wa náà gbà mí tó bá ń ṣe nǹkan, ohun tó bá ti mọ̀ pé wọn ò gbọdọ̀ bá wọn nídìí ẹ̀, wọn á sára. So ẹni tó ń ṣe nǹkan náà tó bá ti ń di pé à ń jẹ́jẹ́ bí mùsùlùmí, ara wọn ta kọ́kọ́ gbọ́dọ̀ máa bira wa tá a bá fẹ́ gbé ìgbésẹ̀ kankan, ni wípé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí ṣó máa dùn mọ́ Ọlọ́run nínú, ṣé máa bá yọ́nú Ọlọ́run pàdé látara ẹ̀, kọ́nà má jẹ́ ká kó bínú Ọlọ́run. Tó bá dẹ̀ ń ṣe tí wọ́n bá ká mi mọ́dí ohun tí mò ń ṣe yìí, àbí tẹ́nì kejì bá gbọ́, báwo ló ṣe máa feel? Tèmi náà ti bá fira mi sí position ẹnì kejì tí wọ́n bá ṣe nǹkan yìí, báwo ni mo ṣe máa feel? So tọ́rọ̀ bá ti ń di pé ohun tí mò ń ṣe yìí ó ti ń di pé má jẹ́ àgbọ́, àbí tó ti ń di pé kí ló ṣẹlẹ̀, tó ti ń di pé òun parọ́, ìyẹn ti ń kúrò ní privacy, ó ti ń bọ́ sí secrecy. So secrecy yẹn gan ló yẹ ká sá fún. Tó bá sì ń jẹ́ pé just being entitled and being privileged to our privacy to a very large extent, as long as we are able to set boundaries, we all need our privacies. Èyí tó kàn dájú ni wípé ká wà observant, gẹ́gẹ́ bí mo ṣe sọ. To cap it all is to observe each other, to know each other for who we are. Ká dẹ̀ respect ara wa. We should respect each other's privacy. Tí ó bá ti di pé yes, we can set the boundaries when necessary. Tí a dẹ̀ kọjá àlà Ọlọ́run, we are entitled to our privacy. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum salam warahmatullahi wabarakatuh. I think ó dàbí pé network máa mọ̀ ṣe dáadáa. Ajia, ẹ máa Naam. take over ma. Thank you ma. Okay. Alhamdulillah Rabbil Alamin. Nǹkan tí àwọn ìmáàmù ní pé kí n sọ ni lórí romance in Islam. Alhamdulillah. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé when we talk about the foundation of romance, inú Islam ló ti wà. But the only thing is Islam is a religion that is morally okay. Àwọn èyí tá à ń rí lórí social media is animalistic romance. Àwọn nǹkan tó yẹ kọ́kọ àti ìyàwó ṣe nínú kọ̀rọ̀ yàrá tán wá expose fún wa, òun dẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn di ẹranko lénìí.
tó jẹ́ pé there is no secrecy, tó jẹ́ pé normally adìẹ àtadìẹ la máa rí tán máa kira wọn mọ́lẹ̀ ní ojú gbagadè, ẹran àtẹran tán máa kira wọn mọ́lẹ̀ tán máa bára wọn sùn. Ẹ rí i pé it's a normal thing now because and for example in our own Nigeria here, I used to tell sisters and children that tẹ bá rí ibi tí romance yẹn ti pọ̀, African magic ni. And I used to tell them, when you call something magic, it is not real. Magic is something that is not real. Magic will ever exist. Imagination ni. And tá bá rí báyìí, before you open your eyes, abracadabra ni. The more you look, the less you see. But nínú Islam fẹ́ gbà tọ́lọ́run bá sọ, Ọlọ́run bá ní mawadatan warahma. Ọlọ́run ní láàrin ọkọ àtìyàwó, òun ń fi ìfẹ́, òun ń fi àánú sí wa láàrin. Nǹkan tó ń jẹ́ marriage nìyẹn. And that is why alákọ̀ọ́kọ́ ni pé when you talk about romance, ibi tó ti bẹ̀rẹ̀ àbí tó parí sí nínú Islam ni. Lóòótọ́ Islam gbà wá láàyè obìnrin pé tá a bá fẹ́ jáde ká múra ká bora wa dáadáa, ara romance ni. Torí pé nǹkan tó jẹ́ ti ọkọ wa, we are not just distributing it and let just anybody see us. We preserve ourselves for our husbands. And ara romance ni pé obìnrin mùsùlùmí, ọkọ ẹ jáde lọ, ìgbà tó bá fi máa wálé, you must have prepared yourself for your husband. Kó múra dáadáa, gbogbo nǹkan tá a lè wọ̀ ń ta ká wọ̀ nílé fọ́kọ wa, so that gbogbo ìdọ̀tí tó ti rí níta tó bá máa délé, á rí èyí tó dáa tó fi máa neutralize gbogbo èyí tó ti rí níta yẹn. Bóyá à ń kìsì ara wa ni, à ń hug ara wa ni, à ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe níta yẹn, kò sí nǹkan tá a lè ṣe láàrin ara wa gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó nínú ilé, torí pé Islam ẹ̀sìn ìtìjú ni. Nǹkan tí ò bá dẹ̀ yẹ kéèyàn kan mọ̀, a gbọ́dọ̀ expose ẹ̀ sí. Òun ló fi jẹ́ pé àtàwọn ọmọ kékeré àtàwọn ọmọ rìn sẹ́ǹsìn, gbogbo wọn náà ń ṣèṣekúṣe. Àti wá dálẹ̀ tán apá wo ká mọ́. Ṣùgbọ́n nínú Islam, Ànábì sallallahu alaihi wasallam, ó ní pé tí ọkùnrin gan tó bá fẹ́ báyàwó ẹ̀ láṣepọ̀, ó ní kò gbọ́dọ̀ kan gìrì lọ sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀, ó gbọ́dọ̀ rán ìránṣẹ́ síwájú. Nǹkan tó ń pè ní romance nìyẹn. You cannot just say I'm ready to have sexual intercourse with my wife. O kàn gún ó dẹ̀ no. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ wà in the mood. Ẹ gbọ́dọ̀ try láti ranra yín lọ́wọ́. Kẹ́ mọ̀ okay, kí ni ìyàwó mi fẹ́, kí lèmi náà fẹ́, so that at the end of the day both of you will enjoy the situation of things. And ara romance nínú ilé ni pé ọkọ dé, ìyàwó dé, ẹ kíra yín, ẹ ṣe gbogbo ẹ̀. Even Ànábì sallallahu alaihi wasallam ní kẹ́ ìjọ jẹun, ara ìbádà ni. Kọkùnrin fi oúnjẹ sẹ́nu ìyàwó ẹ̀, romance ni. Ṣùgbọ́n lẹ́ni ẹ̀rí pọ́n ṣe ìyàwó, ìjọ tó máa ṣe gbẹ̀yìn náà nìyẹn o. Wọ́n wá ní bó ṣe máa fún ọkọ ẹ̀ lóúnjẹ, wọ́n lè má jíjọ jẹun mọ́ láéláé, ṣùgbọ́n ọjọ́ yẹn wọ́n á ya fọ́tò, á kúnlẹ̀, á ṣe kinní kan, gbogbo eléyìí kinní ni, show of shame ni. But Islam gbà wá láàyè nínú ilé. You can feed your wife can feed you. The best thing is for you to eat together at every point in time. Open up communication among yourself. Even tẹ́ bá ń ṣe nǹkan fúnra yín, tó bá jẹ́ pé ẹ like ẹ máa bára yín sọ. So when we talk about romance, ara Islam ló wà. And the only thing náà ni pé Islam set boundaries. Torí pé lénìí a mọ oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń bá kiri, 2-some 3-some tó jẹ́ pé àwọn èèyàn ń ṣe, ẹni tó fẹ́ yàwó 4 àbí tó jẹ́ pé inú yàrá kan náà ìjọ máa wà. Torí pé àwọn aburú yìí ti ń lọ sìn, tó jẹ́ pé tá a bá ṣọ́ra ó ti ń wọlé tọ̀ wá. 2-some 3-some 4-some kò sí nínú Islam. Téèyàn bá fẹ́ yàwó 2, tó bá fẹ́ yàwó 3, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò wá ń ṣe pé kọkùnrin kan kó wá sùn láàrin ìyàwó 2, ó sùn láàrin ìyàwó 3, kó wá ní pé báwọn ṣe fẹ́ ṣe nìyẹn, gbogbo àwọn làwọn agree. Aburú ni. Iṣẹ́ téṣù dẹ̀ agenda téṣù gbé wá sáyé ń sìn nìyẹn. Téèyàn kò dẹ̀ ń ṣe ara romance pé kíyàwó kó wá máa wọ aṣọ tó jẹ́ pé ó máa kó báwọn ọmọ nínú ilé. When you are in the room with your husband, you can wear any, you can even decide to go naked. But táwọn ọmọ tó ti dàgbà bá ti wà nínú ilé, a gbọ́dọ̀ ṣọ́rú aṣọ tá à ń wọ̀. Torí pé not all questions that these children will ask. So gbogbo bàbá ṣe máa wà romantic tó bá kù àwa àti ọkọ wa, we can do it and it is allowed. Bẹ́ẹ̀ náà ni various sexual intercourse tó wà lóde, oral sex, kìnnìkan ká má kọjá ẹnu àlà. Within the boundary tọ́lọ́run bá set fún wa, we have enough romance in Islam.
bẹ́ẹ̀ ká má wàá yọjú ràn débi pé àwọn nǹkan jẹ́ pé àwọn èèyàn kan ń ṣe tán fi ń rí ìbínú Ọlọ́run káwa náà wá tẹ̀rì síbẹ̀. We just need to learn more about Islam, and we find out that gbogbo nǹkan tá à ń wá káàkiri they are in Islam. And that is why, just like the mama said, Ọlọ́run ọba tó gbé Islam kalẹ̀ fún wa, Ọlọ́run ọba kì wá ń lọ. Ọlọ́run ọba ò pe àwọn kèfèrí ìgbà tó fẹ́ sọ, Ọlọ́run ọba ní yáàyú alẹ̀ dínà àmọ́nù ìdíhùnù fi sílmì káf. Àwọn tọ́lọ́run bá ń bá sọ̀rọ̀ àwọn tó nígbàgbọ́ ni, kò ń ṣe àwọn kèfèrí. tó ká lè mọ̀ pé kéèyàn nígbàgbọ́ ó yàtọ̀ sí pé kéèyàn jẹ́ mùsùlùmí òdodo. It's one thing for you to believe that Allah exists, fine, but being submissive to that Allah is another aspect of our life. So we just need to learn, and that is why nínú Islam, when we talk about knowledge and wisdom, is something that is very very important. So a gbọ́dọ̀ keep on learning about Islam. Ẹ rí i pé kò sí nǹkan kan tó tuntun nínú nǹkan tó ń gbé wá fún wa lórí social media lẹ́nu. And èyí tó dẹ̀ fi ń rọ̀ wá lọ́rùn ni pé àwa mùsùlùmí ká rebrand ẹ̀. We need to rebrand it and present Islam to the world. Let them see it as an alternative. So the issue of romance tó kó wa sí wàhálà lẹ́ni yẹn, báwọn èèyàn ṣe rí ni, torí pé wọ́n fi animalistic tendency náà fi sí. Òun náà dẹ̀ ló sọ wá di animal lẹ́nu. But nínú Islam, gbogbo nǹkan tóbìnrin tó bá fi lè tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn ni kó fi tẹ́ lọ́rùn, tó bá ti wà within the limited boundary of Allah. So eléyìí ni nǹkan tí mo rí sọ sí. Kọ́lọ́run ọba kó guide ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run ọba kó dẹ̀ ṣe wá ní ọ̀tùpà tí ó máa tàn mọ́lẹ̀ fárídáyé, kọ́lọ́run ọba kó má ṣe wá ní ẹni tí ó máa tàn mọ́lẹ̀ tí ní ìdí ẹ̀ máa ṣókùnkùn. Kọ́lọ́run ọba kó dẹ̀ gbẹ́lẹ̀ náà ní ìbádà fún wa. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ó dàbẹ̀ ni pé imam ti tún hang. I don't know what is wrong. Okay. Mo ti wà ń bẹ̀ ṣẹ́ gbọ́ mi. Okay, a ti gbọ́ yín. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òun fẹ́ ọ̀nà fún mi. Ẹjọ́ sà, ẹjọ́ 1 minute imam. Ẹ̀yin sisters mi, Ajia Shafi, Ajia Adebowale, ẹjọ́ torí tọ́lọ́run. Today is our Imam's Queen's birthday. Ajia Asifat, Titilola Lawal, backbone Imam wa nìyẹn, òpómúlérò Imam wa nìyẹn. Èní ni birthday wọn, ẹjọ́ ń tọrọ ẹ bá mi ṣàdúrà fún wọn, k'Ọlọ́run jẹ́ kẹ́mi wọn kó ṣe púpọ̀ ọdún láyé, kó má fi lè ṣàṣemọ, kárí wọn kó má dàrú o, kí gbogbo àwọn ọmọ wọn yàn kí wọ́n yanjú, kí wọ́n ṣoríire. Bismillah mas. Hello. Now, Yes. Sallu ala Nabil Karim. Sallallahu alayhi wa sallam. Naam, alhamdulillah, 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 Rabbil alamin. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá lẹ́ẹ̀kan sí. Alhamdulillah. Àwa dé ọpẹ́ wa ládé, alhamdulillah, Rabbil alamin. A bá àwọn ọmọ ìyá wa náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba tí ó fún wọn ní ẹ̀mí gígùn tí wọ́n tún lè ṣe ọdún míì. Ọlọ́run ọba kó má ṣe ọdún eléyìí ní ọdún àṣemọ fún wọn. Èyí tó jù ní fún oore tí Ọlọ́run bá ṣe fún wọn náà ni pé Ọlọ́run bá ṣe wọ́n ní mùsùlùmí. Àpadà sí aburú k'Ọlọ́run ọba kó má jẹ́ wọn rí. K'Ọlọ́run ọba kí ó má jẹ́ kí ọkọ wọn náà rí. Ọlọ́run ọba tí ó so wọ́n pọ̀ kó má tú wọn ká. K'Ọlọ́run ọba kó ṣe àlékún ìfẹ́, àlékún àgbọ́yé, àlékún ìbẹ̀rù Ọlọ́run ọba sínú ilé wọn. Gbogbo nǹkan tí ó tara wọn jáde k'Ọlọ́run ọba ṣe wọ́n ní alálùbáríkà. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ k'Ọlọ́run ọba kó ṣe fún wọn. Gbogbo nǹkan tí wọn ò fẹ́ k'Ọlọ́run ọba kó gbé jìnnà sí wọn. K'Ọlọ́run ọba kó wá ṣe àlékún iman, kó ṣe àlékún àlàáfíà, kó ṣe àlékún ẹ̀mí gígùn, kó ṣe àlékún ìfaradà lójú ọ̀nà t'Ọlọ́run ọba fún wọn. Èyí tí ó jẹ́ t'Ọlọ́run tí wọ́n ń ṣe k'Ọlọ́run ọba kó má jẹ́ ó sú wọn ṣe. K'Ọlọ́run ọba kó má dà wọ́n lẹ̀, kó má fọwọ́ ara wọn fi ṣe Ọlọ́run ọba sílẹ̀. K'Ọlọ́run ọba kó wá gbà ní ìbádà fún wọn. K'Ọlọ́run ọba kó wá wọlá èyí tá à ń ṣe lénìí náà, k'Ọlọ́run ọba kí ó bá wa gùn wọ́n lẹ́mìí lórí dáadáa. Èyí tí wọ́n ń ṣe lọ́dún yìí k'Ọlọ́run ọba kó jẹ́ kó ṣe ọ̀pọ̀ ẹ̀. K'Ọlọ́run ọba kó dẹ̀ túbọ̀ bá wa ràn wọ́n lọ́wọ́. Àfeléyìí náà rántí gbogbo àwọn ọmọ ìyá pátápátá, k'Ọlọ́run ọba kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó pọ̀ jù nínú oore ni pé a jẹ́ mùsùlùmí, àpadà sí aburú ó kéré ó tóbi, k'Ọlọ́run ọba kó má fi kan ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ohun tí wọ́n fẹ́, tí wọ́n ń bá èèyàn sọ, tí wọ́n ń bọ́ Ọlọ́run ọba sọ, k'Ọlọ́run ọba kó ṣe fún wọn.
àmín àìmọye nǹkan tọmọ èdè èèyàn ń fẹ́ tí ò ní ṣe láǹfààní láyé àti lálìkí àmọ́ kọ́lọ́run bá kó má ṣe fún wọn àmín kọ́lọ́run bá kó wá bá wa pààrọ̀ ẹ̀ pẹ̀lú nǹkan tó máa ṣe wọ́n láǹfààní àmín kọ́lọ́run bá kó má wàá jẹ́ kán jọra wọn lójú bó ṣe wọ́n kéré mọ́ àmín kọ́lọ́run bá kó bá wa dúró tì wọ́n àwa bẹ ọlọ́run ọba kọ́lọ́run bá kó bá wa ṣàánú wọn ojú ọ̀nà tí a wà yìí kọ́lọ́run bá kó jẹ́ kí a pẹ́ ń bẹ̀ ká tán sórí ẹ̀ kọ́lọ́run bá dẹ̀ ṣe wá lẹ́rú tí ó máa gbà nígbà tí a bá kú tán kọ́lọ́run bá kó bá a ṣàánú wọn gbogbo oore tí wọ́n fẹ́ kọ́lọ́run bá kó ṣe gbogbo aburú tí wọn ò fẹ́ kọ́lọ́run bá kó gbé jìnnà àwọn ọmọ wọn kọ́lọ́run bá kó ṣe lẹ́tùtù ojú fún wọn bí wọ́n ṣe fẹ́ kán rí ọlọ́run bá jẹ́ wọn da jù bẹ́ẹ̀ lọ gbogbo èyí tó ń dùn wọ́n nú lára àwọn ọmọ náà kọ́lọ́run bá jẹ́ ó lékún sí gbogbo èyí tí wọ́n ń wò pé ọlọ́run bá mo fẹ́ kó bá ń yélé padà kọ́lọ́run bá kó bá yí wọn padà kọ́lọ́run bá kó bá yí wọn padà sí dáadáa kán dérí àwọn ọmọ náà jẹ ìgbà tí iṣu wọn bá jiná kọ́lọ́run bá kán máa fi kúlẹ̀ aláwọ̀ ránṣẹ́ sí wọn kọ́lọ́run bá kó bá ṣàánú wọn kọ́lọ́run bá kí ó wá ṣe àwọn ọmọ náà ní ẹni tó máa ṣe ìsìláàmù jù wọ́n lọ àti gbogbo wa náà kọ́lọ́run bá kó bá dúró tì wọ́n ọlá bisimilahi rahman rahim bisimilahi rahman rahim allahumma arina alhaqqa haqqa warzuqna tibaa warina albatila batila warzuqna ijtinaba allahumma ya muqallibal qulub sabbit qulubana ala dini allahumma ya musarrifal qulub sarrif qulubana ala ta'atik allahumma innaka afuwwun karim tuhibbul afwa fa'fu anna rabbana hab lana min azwajina wa zurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama rabbana hab lana min azwajina wa zurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama rabbana anzil alaina ma'idatan minas sama' takunu lana idan li awwalina wa akhirina wa ayatan minka warzuqna wa anta khairur raziqin ya hayyu ya qayyum birahmatika astaghith ya hayyu ya qayyum birahmatika astaghith ya hayyu ya qayyum birahmatika astaghith allahumma inni a'udhu bika min al-baras wal junun wal juzam wa min sayyi'il asqam allahumma inni a'udhu bika min al-baras wal junun wal juzam wa min sayyi'il asqam allahumma inni a'udhu bika min al-baras wal junun wal juzam wa min sayyi'il asqam ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم صل على محمد وعلى آل محمد وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين جزاكم الله خيرا جزاكم الله خيرا ọlọ́run ọba tí ó ṣe yín dáadáa báyìí tó ṣe yín ní àwọn ìyá àlùjànnà tó ṣe yín ní àwọn ìyá àwòkọ́ṣe ọlọ́run má bàyí ọláwò wọn fẹ́ àdúrà tí olólùfẹ́ méjì tí wọ́n bá ń ṣe fún àtọwọ́ pẹ̀lú dúdùn wọ́n ní àdúrà sí méjì bẹ́ẹ̀ àdúrà ọba tí wọ́n wà ní ètò fún wa wọn lórí fún wa náà ọlọ́run má jò bọ́ lọ́wọ́ wa ọlá bíbí ànábì wa Muhammad sallallahu alaihi ó bẹ̀rẹ̀ látòrí ìyá wa Ṣàfí ọlọ́run wa tó wá dá yín lẹ ẹjẹ́ rose fáwọn obìnrin àwọn ìyá Adébọ̀wálé náà bí wọ́n ṣe ní question lákọ́lé àwọn náà ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ ló tẹ̀ tí wọ́n á wo ìyá wa Akéwúṣọlá sìn pé ìyá Akéwúṣọlá ṣé Islam dájọ́ ń ṣe tẹ́tẹ́lẹ̀ lẹ́yìn náà wá ń ṣe nísìnyí ni Islam kan náà ni kò yàtọ̀ ọlọ́run ọba tó wá jẹ́ kí Islam tó wá máa yé yín kò yé iṣẹ́ náà wá fi ń yé ọlọ́run wá sí ní sẹ́rọ̀ ọjà ní ọ̀rọ̀ àtúntò náà mọ́lẹ̀ tí bí òun náà ní ṣòwò gba àwọn ṣẹ́gbà kan bá wọn mọ́ yín ọlọ́run jẹ́ orí dáadáa gbogbo ọlọ́run bí ànàbíyá sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọlọ́run má jẹ́ sọ̀rọ̀sọ̀ ọlọ́run gbogbo àwọn ten cancel tí wọ́n tẹ̀lé yín ọlọ́run má jẹ́ sí wọn darí ọlá bíbí ànábì wa Muhammad ọlọ́run máa rí yín bá ká máa gbọ́ yín ká tún máa gbọ́ yín ọlá gbogbo ọlọ ìyàwó Adébọ̀wálé ọlọ́run àdúrà yín ọlọ́run máa fi yín ọlá ti sáré sí ọlọ́run fẹ́ desire yín yẹn náà tó wà lọ́kàn yín náà. Subhanallah. Ó dàbí ṣé mi nìkan ó dàbí nẹ́tíwọ̀kì máàmù ò dáa, right? bẹ́ẹ̀ni. Yeah. bẹ́ẹ̀ni
Gbangban ni. Wow. That's why I'm finally right. Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah. Aji Adébọ̀wálé, ẹ̀yin ni wọ́n ń ṣàdúrà fún lọ́wọ́. Gbogbo mo fẹ́ yín, Ọlọ́run á bá yín fẹ́. Gbogbo mo kọ̀ yín, Ọlọ́run á bá yín kọ̀. Gbogbo heart desires ní bí wọ́n ṣe sọ, Ọlọ́run á mú yín débẹ̀. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ní ti dáadáa, Ọlọ́run á ṣe fún yín ní agbára Ọlọ́run. Ní ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ọkàn tọkẹ tó rí mi inshallah bi kudratillah. Ní tẹ́nítì kàbí inshallah bi kudratillah. Bárìn sí ìdíje Ọlọ́run. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lénìí, Ọlọ́run bá gbàdúrà wa. Ìyá wa kí ó ṣe Ọlọ́run bá gbàdúrà yín. Ọlọ́run má fi yín lẹ̀. Gbogbo tẹ́ fẹ́ ní ti dáadáa, Ọlọ́run bá ṣe fún yín. Ọlọ́run bá gbé yín ga jù báyìí lọ. Responsibility yẹn náà pọ̀ lọ́sì ọba tí ń báyàn gbẹ́rù, Ọlọ́run bá yín gbé. Ọlọ́run àánú Ọlọ́run. Fífà yín ìṣẹ̀tọ̀ Ọlọ́run tàná bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Táyé náà Ọlọ́run bá yín ṣe. Ọlọ́run bá tún gbé yín ga jù báyìí lọ. Gba ọmọ yín, Ọlọ́run jọ jóló ọmọ. Ọba táwọn alẹ́ náà Ọlọ́run bá dúró tì wọ́n. Gbàdúrà wọn. إلا بالله العلي بسم الله الرحمن الرحيم لو أنزلنا وهذا القرآن على جبل لرأيته خشية متصدية من خشية الله وتلك الأمثال نضربها على الناس لعلهم يتفكرون ولو الذي لا إله إلا هو عالم الغيب وشهادة هو الرحمن الرحيم ولو الذي لا إله إلا هو العليم السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله ما يشركون والله خالق البري المصور يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم bá ti fẹ́ kórí náà kọ́lùjọ́ ọlọ́run àwọn tó gbẹ̀yìn ìyá wa pé jazakumullahu khairan jaza ọlọ́run bá ṣe dáadáa fún ọlọ́run má fi yín lẹ̀ láíláí wala hawla wala quwwata illa billah ya Shafi ọlọ́run má fi yín lẹ̀ má dojú tì fi yẹ̀yẹ́ yín ìyá wa Islamiyya má dojú tì má yẹ̀yẹ́ yín ya Rashida má dojú tì má yẹ̀yẹ́ yín wala hawla wala quwwata network máa ń bí ó ti hang. Alhamdulillah. Network yẹn lágbára lálẹ́ yìí. Ó serious. Alhamdulillah. Jazakumullahu khairan. Pleasure sharing the platform with my amazing sisters. Kí Ọlọ́run kó gba lẹ́sìn lọ́wọ́ wa. Àmín. Kó gba nígbàdà lọ́wọ́ wa, kó má dàlú wa láyà. Kí ó ṣe ní sábàbí orí ayé àtàlìkí àmọ̀ fún wa. Ọlọ́run ṣe ní ìjà dáadáa, kó má jẹ́ ìjà ìgbésọ̀s. My darling sister, Ajé Akéwúṣọlá, Ọlọ́run kó bá a ṣàánú yín. Ó yẹ ká lọ ṣàdúrà fún yín. Ní gbogbo ìgbà yín náà ni you are doing a wonderful job. Kò easy. Kọ́lọ́run kó ṣe nírọ̀rùn ni. Kéèyàn tó dóbìnrin, pàápàá jùlọ ibi tẹ́ ẹ wà yẹn. And I could remember the last time we had a conversation here. You made mention of how tasking your job is. Despite that, you still spare time to prepare all this and to be part of it. Kì í ṣe pé ẹ kò wà ní behind the scene láti prepare lásán, you have always been part of it. Kó gba lẹ́sìn lọ́wọ́ yín. Kó ṣe nírọ̀rùn fún yín. Kó ṣàmì oríire ayé àtàlìkí àmọ́ kọ́lọ́run kó bá a ṣe fún yín. Kọ́lọ́run kó bá a ṣàánú yín. My darling sister, may Allah bless you. In all ramifications, may Allah bless you. Kí Ọlọ́run kó gba gbogbo pẹpẹ fún yín, kọ́lọ́run kó gbà lẹ́sìn lọ́wọ́ yín. Kó túbọ̀ ṣàlékún dáadáa fún yín. Kọ́lọ́run kó wá ṣe gbogbo wa ní good role models for the younger generations. Torí wallahi, I as a person, every time I máa ń bà mí. Kí ẹ̀yin tẹ́ wà lókèèrè gan-an. Torí gbogbo tá à ń gbọ́ lóríṣiríṣi. Àwa tá à sí bẹ́ẹ̀ gan ẹ̀rù ń bà wá. Débi wípé àti tọ́mọ ń sìn àti kọ́lọ́n bá yàn tọ̀ mo mọ̀ ọ́ ṣe kọ́.
mo jẹ́ àáfàá mo jẹ́ àáfàátù mo jẹ́ ìmáàmù kò ràn báyìí lọ́wọ́ yàfi kí ọlọ́run kó ṣàánú Wallahi. báyọ̀ tọ́ ọmọ. So I just want to seize this moment to say jazakumullah khairan to everyone that has been part of this laudable project. Kí ọlọ́run kó gbà lẹ́sìn. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. سبحانك اللهم يا جماعة وبحمدك. إن شاء الله. آمين.